ó dá o ariwo ó ní mo fi kí yín káàbọ̀ àfi kí n mọ́ fi kí yín káàbọ̀ sínú ètò tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé tí mọ ẹ̀ta tí ń bá gbà jẹun lábala lérèfé náà ni o ibo la gbà yọjú nílẹ̀ haúsá náà ni o àwọn náà ti bẹ̀rẹ̀ protest lóríṣiríṣi àwọn kan ṣe díẹ̀ lẹ́kọ̀ọ́ lánàá bẹ́ẹ̀ náà ni ìkànnà àwọn prophet tó sì wà jẹ́ fúlàní ó ti dán lóhùn wípé kán gbẹ́nu wọn sọ́hun tán bá fẹ́ wá ṣẹ̀sìn kán mọ̀ bọ́n lé haúsá kán wá dojúkọ ọ̀tá àbọ̀n ṣùgbọ́n ọlọ́kan òjọ̀kan la bá rí tí àwọn shite gbogbo àwọn ẹgbẹ́ mùsùlùmí lápapọ̀ náà bá tú jáde nílẹ̀ haúsá wípé ṣe àwọn ò ní bá Trump mú ní kékeré bọ́n ṣe ń finá sí àsíá àwọn lamẹ́ríkà bẹ́ẹ̀ náà ni wọ́n ń pàrókò ogun ránṣẹ́ wípé kó máa bọ̀ yóò bá wọn lé ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu kan nù wọn tó lóhun security expert ọmọ Fúlàní ní à ń bọ̀ àti ìdè o. Ladies and gentlemen, my name is Comrade Mohammed Ali Ringim, an ex-security expert. Securing lives and properties is my area of specialization. I want to see this very moment to call upon His Excellency the United States of American President Mr. Donald Trump, my good friend, to please be aware that Nigeria, we are not suffering from religiosism, tribalism. We are not persecuting Christians. We are always living together with Christians and Buddhists, Sikhs, Hindus, Taos, Maos, Confucius, Baha'is, Rastas, Satanists, and Shantos. All these religious denominations, if they may be at Nigeria, we are living peaceably with them because we are suffering from humanitarianism. Mr. Donald Trump, let me be aware that Nigeria is not Vietnam. Nigeria is not Afghanistan. Nigeria is not Iraq. Nigeria is not Iran. Nigeria is not Venezuela. If you attempt to encourage and make aggression and send your armed forces to Nigeria to wage war, it's an unscrupulousness. But be aware that our mosquitoes, they are waiting for your soldiers to bite them and infect them with malaria fever to die instantly. And more so, I heard last minute that Lieutenant General Chiwai Danjuma made a blatant falsified allegation against the Nigerian armed forces. He stated that Nigerian armed forces, they are conniving, conspiring, collaborating with bandits, which is a blatant falsified lie. Chiwai Danjuma, be warned. I know you very well since Murtala Mohammed administration. Before you become a madman, you are sensible. You are the chief of army staff in Nigeria. But for you to accuse our armed forces, more especially the soldiers and our security agencies, for conniving and working together with bandits, is a blatant falsified lies. And if you are among the people that are instigating United States of America to come and wage war at Nigeria, our black people armed forces, they are gallant. They can fight you. Thank you very much. Ẹ láti pẹ́ jù àbá ti gbé kámẹ́rà kúrò lójú rẹ̀ ẹ mọ́ bínú ó necessary ẹ worú Danjuma tó dárúkọ ẹ Danjuma ìkànnù wọn náà ni bó tiẹ̀ jẹ́ pé bàbá ti dàgbà ní ìsìn ṣùgbọ́n ó sòótọ́ lẹ̀ àwọn òótọ́ ọ̀rọ̀ kan tẹnu rẹ̀ jáde wípé nígbà táwọn wà nù lé sí ológun kò rí bá Babangida náà sọ̀kan lánàá tó láwọn àwọn ìbá tẹ́rọ́rìsì yìí ṣeré wọ́n máa ń rán wọn lọ sọ́run òjijì ní ọ̀run àrèmọ́bọ̀ ṣùgbọ́n òun lẹ wá gbọ́yàn gbogbo propaganda ìkan wà nínú wọn tó wọ fìlà olódò òde sórí wọ́n á fi lè kó bára wọn sí ni Ọlọ́run ọba mọ̀ wọ́n á fi kó bára wọn sí ni nítorí Amẹ́ríkà ò sọ pé àwọn ń bọ̀ wá kọ ojú ogun sí Nàìjíríà àwọn ọ̀tá yín èyí náà lẹ ni wọ́n ń pa yín èyí náà lẹ sọ fún ìjọba kan bá yín wá nǹkan ṣe sí aṣòwò lẹ fẹ́ gbà ẹ wọ ọ̀rọ̀ Gumi náà ń bọ̀ o níbi tí Gumi ti sọ ó àwì pé aláwọn bandits àwọn ó personalize ẹ lọ́tẹ̀ yìí ni wípé revenge on a revenge mission náà wà pé ṣùgbọ́n wọ́n máa gbọ́ràn tẹ́ bá wọn sọ̀rọ̀ pé wọ́n létí ìgbó àtàyà àgbàṣe pé ẹ̀yin lẹ́sẹ̀ wọn àbí kéèyàn tó lè mọ́ lóun fẹ́ revenge èèyàn kan ṣebí èèyàn kan ti sẹ́nu pé Nàìjíríà ló sẹ́wọ̀n so ọ̀nà revenge náà wà ṣùgbọ́n tán bá wọn sọ̀rọ̀ wọn máa gbọ́ wọn ní kò dàbí àwọn IPOB tó jẹ́ pé tán bá sọ̀rọ̀ wọn kì í gbọ́ àti pé IPOB fẹ́ kó nu Nàìjíríà àwọn bandit àwọn ọjọ́ òlẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ yapa kó nu Nàìjíríà rí mo ní
ó dá à ń bọ̀ àti ìdè o àkójọpọ̀ ìròyìn ẹ̀ wò dẹ́ndé ọ̀rọ̀ jábọ́ lónìí o bẹ́ẹ̀ náà ni lára àwọn nǹkan kan táwọn ọmọ nàìjíríà fi ń ṣe ìrántí tí ààrẹ tinubu náà ti gbé ṣe tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ ìṣèjọba nàìjíríà táwọn náà ti sọ wípé wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì àti sọ́pẹ̀lẹ́nu a ní ká mú àwòrán rẹ̀ wá fún yín ó rèé ní 2014 wọ́n ní the slaughtering of Christian worshippers is strongly condemnable. It calls to question the competence of Jonathan to protect Nigeria. Ṣé rí pé wọ́n fà wọ́n mọ Nàìjíríà wọ́n fi wọ́n play politics ni. Ilé náà ló wá dífá fún bọ̀dà Délé Fárótìmí wọ́n bínú sọ̀rọ̀. À ń bọ̀ ń bẹ̀ ṣé ẹ ti gbọ́ pé bàbá wa pásítọ̀ Adébóyè náà ti sọ̀rọ̀. Wọ́n ní kí ọmọ Nàìjíríà mójú kúrò lára àrànwọ́ tí wọ́n ń gbójú sókè tán ń wò tán ń retí látọwọ́ China tàbí Russia. Wọ́n ní wọ́n já wọn sọ́kọ̀ ọlọ́pọ́n pé Russia tàbí China wọ́n ní kò sí nǹkan kan tán fẹ́ dà fún Nàìjíríà o wọ́n ní kàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Trump à ń bọ̀ ń bẹ̀ ẹ gbọ́ wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ o ṣùgbọ́n àsíá tó tónu wa lórí dáadáa ẹ já wa kó ń bẹ̀ nǹkan kan ló tún wá ń ta wá ń gbọ́n bá a ṣe ń retí Amẹ́ríkà tó wípé ẹ̀yin lẹ promise o ẹ mọ̀ ṣe bí ìtàwọn olóṣèlú Nàìjíríà kẹ́ ẹ mú lè ríṣẹ́ o ní ẹni tó jẹ́ lawmaker wọ́n ní ẹni agbójú okùn lé òjà ayọ̀ àgbà yá ní kí n mọ́ ti pa òwe yẹn páwọn ọmọ Nàìjíríà kan translate ọ̀rọ̀ ẹ̀ síbòmí ni ẹ gbọ́ kí ló sọ ó ní àsìkò rèé ó ló ti dájú pa ààrẹ Tinubu wọ́n deny pé he is in denial ó ní ṣùgbọ́n àsìkò rèé o fún ìjọba Nàìjíríà láti ṣe àtúnṣe káwọn àti USA kán lè tún jọ bẹ̀rẹ̀ sí ní ìbáṣepọ̀ tó múnádóko mọ́ àwọn òkè irú ọ̀rọ̀ òòrè kò yẹ kó máa sọ̀rọ̀ ìbáyìí ìwọ náà ló ń pùṣì fún lọ ìwọ ló ń gbégbèsè ìwọ ló ń sọ fún ẹ wà lára àwọn tẹ́ ẹ jọ ń pùṣì fún ẹlẹ́ẹ̀ ti fi sí Nàìjíríà sí CNN nìkan sí country of particular concern a tún wá ń gbọ́ lẹ́nu bàbá Ahmed lára àwọn abẹnugan wọn lẹ̀ Haúsá wípé àwọn lawmaker ò tí ì fọwọ́ sí ẹgbọ́ ìyàrá USA mọ́ wò wá ràn lọ́rọ̀ kan wọ́n ní ká keep faith wọ́n ní tí ń sọ náà ò tí ì pọ̀ jù ṣùgbọ́n sẹ́yìn tí ẹ rò pé Amẹ́ríkà ó wà lóòótọ́ Trump tó ń sọ̀rọ̀ yìí lóòótọ́ ọ̀rọ̀ rẹ̀ ó ti fi àwọn olórí yín ó ti fi wọ́n sí aré ṣùgbọ́n ṣé yóò pàpà wá. Ó dàbí tá a ti ń ròyìn lọ́wọ́ náà láti rí fọ́nrán Ayọ̀ Arise TV níbi tó ti sọ̀rọ̀ tó tẹnu àbùkù lu ìṣèjọba tí ààrẹ Tinubu gbàjọba lọ́wọ́ wọn ìyẹn ti Buhari pápápá ní ìkànnà àwọn tó ti bá Buhari ṣiṣẹ́ rí orúkọ rẹ̀ amọ̀jẹ́ Bashar Ahmed ló bá bọ́ta ó ní Ayọ̀ ó kò tirẹ̀ ó ní you are a clear example of how human beings can either forget too early or choose to be deliberately manipulative. Àwọn èèyàn ń fẹ̀sùn kan Ayọ̀ lóòótọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ló ń gbé sí ìjọba olódòdó lẹ́yìn mọ́lámọ́ Yorùbá ni àbí kí ni ó wàá ṣe ó ní kó mọ́ lọ wà manipulating for convenience ó ní it is deeply disappointing and frankly alarming when such amnesia comes from someone in journalism, a profession built on truth, memory and responsibility. How can anyone, especially a journalist, go on live broadcast and boldly say that President Buhari didn't care or did nothing or push back on terrorism in the country? Kí ló ṣe bàbá Adébóyè náà sọ̀rọ̀ ń pa rẹ̀ wọ́n láwọn gbà yànjú kò mú ìyànjú àwọn lò à ń bọ̀ ń bẹ́ẹ̀ inú ń bí wọn ara ń kan wọn ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀ ẹ jẹ́ á dé Anambra níbi tí election ti ń lọ lọ́wọ́ a sì dúpẹ́ o wọ́n ní INEC wọ́n ti upload 36.9 kankan sáà sọ percentage ẹ̀ fún wa nínú result election wọ́n ní electronically ni wọ́n gbé result jáde báyìí kí ló wá ṣẹlẹ̀ ní Anambra àríbítọ́ ti ń pinwó àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan náà ṣẹ́yọ ń bẹ̀ ẹ jẹ́ á jọ wò ká gbọ́. So they are writing the results somewhere and we are voting here. No, that is not proper. Why are the result sheets not here? What is the polling unit here? What is the 013? People are voting and the result sheet is somewhere else and they are completing the result sheets there and computing the results. This is Ehiala. Amamo, what? In junior rate, the same thing is happening and she is in charge. She's the APO. No result sheets here and people are voting. This criminality must stop. So this exercise now is not the result sheet is somewhere and they are writing the results and you people are standing in the sun. You can here now. Result sheet on another month now there here. What are result sheet not here? What are result sheet not here?
Huh? Hold on. Tell me. Come on. Hold on. This is not the first time I'm doing this work. Whenever we are going, we go with our resources. I'm working. Why is the resource? When we are going, I search my bag as the person of handling the people. I did not see the resources. I asked the SPO, he said that we should go, that he will bring it. What's the name of the SPO? I don't even know his name. Is the SPO attached to this unit? Yeah, he said he is coming, but we have not seen him. He's coming. ẹ ti rí nǹkan kan ariwo náà ń palẹ̀ Professor Amupitan lórí o wípé ṣé ń tẹ́ promise wa rèé ṣé ń tẹ́ ràn yín wá ṣe rèé o. ẹ jẹ́ àwọn òbí tó ti ń pín owó fúnra wọn result sheet láàrin bí ẹ jẹ́ àlọ́ constituency àmì polling unit mi owó náà ń pín rẹpẹtẹ. Fulani dale ku. Apa gala na moto ko ko na ta. Àwọn èèyàn Soludo náà fẹ̀sùn kàn bí yìí wọn náà ń ha owó ṣùgbọ́n sàn náà lẹ̀bi ẹ wo àwọn èèyàn máa ṣe rí 500 àbí ìkọ̀ọ̀kan náà sàn fún wọn bóyá 500 bóyá 1000 ayé àwọn ọmọ Nàìjíríà àtàgbàlagbà náà èmi ò ní sọ̀rọ̀ wọn rèé o wọn tó ń ṣe síta tó mú fún lọ́jọ́ sí tó ń pariwo Biafra rèé o kẹ́ ẹ bá a mọ̀ wípé oníkun ló mọ̀ọ́kà ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dákun délé àmì lè tinú run omi ìwà ẹ̀jẹ̀ ń sáré fèlè náà kí n fọ opportunity yẹn sọ fún yín àwọn Sharia Council wọ́n ti pe ìpè wípé káàrẹ̀ Tinubu yọ INEC chairman kì í ṣe lórí ọ̀rọ̀ ìdìbò lórí rìpọ́ọ̀tù tá a kà fún yín lánàá tán sọ pé Fulani ìsara ara Nàìjíríà ó dùn wọ́n kéegun ó dùn wọ́n wàkíyèmí ara à ń bọ̀ bẹ́ẹ̀ gbọ́ nínú àkójọpọ̀ ìròyìn ẹ jẹ́ á lọ sí polling unit Òbí ẹ mọ̀ pé ìpínlẹ̀ rẹ̀ rèé òun náà dìbò kágbọ́n tó náà sọ. Unfortunately, those who are the victim of bad governance seems to be fueling it. I've been able to go, listen and around on what is happening. What you see is that it's predominantly vote buying to the scale of 20, 30,000, 15,000. The question I ask, for a young person who is unemployed, if he sends his vote for 30,000, what is he going to be paid next month when there's no voting? By selling your vote, you're selling no school, no hospital, no job. You're selling away your future. And that is what is very worrisome. Other countries, even West African countries that are close to us, we have observed the election. I didn't see this happening. So for you people who are journalists, you must cooperate. This must be stopped. Your Excellency, you are not on the ballot in this election, but we know you belong to the Labour Party candidate, Dr. Judgman. Well, for me, yes, you're right. I'm a member of the Labour Party, and I support the Labour Party candidate. But quite frankly, everybody that is involved with this election is my brothers, my sisters, and everything. I'm not in ballot. I've been governor 13 years ago, so I'm not in this. I'm strictly in Champions League of Nigerian politics and contesting to the president of Nigeria. So for people who are in first division, I wish them well, and I'm sure they will do very well. Whoever wins, let him serve the people. Mbo ọ̀rọ̀ gidi náà ló pọ̀ jù Nàìjíríà ṣùgbọ́n kò sí ìṣe gidi ṣé n tún sọ ọ̀rọ̀ gidi ó pọ̀ Nàìjíríà kò sí ìṣe gidi wọn ní action gidi ọ̀rọ̀ ti pọ̀ jù ṣé kò wá sọ̀rọ̀ lóòótọ́ ó ní àwọn táwọn ń gbèjà náà ń fìyà jẹra wọn ẹ wò ṣẹ ẹ wò ìyá tó tún ń lo igi kì í sì ṣe pé bóyá ọmọ wọn ò fowó ránṣẹ́ sí wọn excuse tán mọ́ give nù ẹ jẹ́ àgbà tọwọ́ wọn kò fìyà jẹ àwọn náà ni kàn kúkú gbà èlò ní 1000 fẹ́ ṣe nínú 10 gbà ẹgbà náà ẹ̀yin náà bóyá wọ́n fìyà jẹ wọn fìyà jẹ yín ẹ̀yin náà ti stampu àyànmọ́ yín fún wọn kí lẹ wá ń bú àwọn sínétọ̀ sí tẹ́ ń pè wọ́n ní rubber stamp kí lẹ ń bú àwọn ọlọ́pàá sí tẹ́ ń fojú yín gbolẹ̀ kí lẹ ń bú àwọn olóṣèlú yín sí ẹ̀yin gan òṣèlú lẹ́ ń ṣe yìí ẹlẹ́mi mo ní tán bá lo àyíní káwọn náà lo àyíní padà ilé kì í ṣe àyíní padà o wọ́n tara wọn lọ́pọ̀ lélẹ̀ wọ́n sì lè ríra wọn rà lọ́wọ́n bí ìgbà téèyàn ń ta yẹn ọjà àtànìyàn rèé 1000 ó rẹ̀ já dẹ́kìtì èmi ò mọ tí tán ló ṣẹlẹ̀ lẹ́kìtì o tán méjèèjì ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ tán fi ń pariwo lé gómìnà wọn lórí tán ń ṣe báyìí báyìí sí ẹ gbọ́ kí ló sòye bá ń jí. ẹ ti dárò Oyèbánjí APC bí ọdún ọlọ ti gbé
I say APC no go get candidate. Ibo not verify because it's possible no. Ó ti lọ. Ó ti yẹ they go disqualify people against the constitution. Look at the court papers. Gbogbo tó ń ṣe àti Oyebanji is gone. Gbogbo yín wọ́n lè by end of November, the APC will not have candidates in Ekiti. That's all. Because they disqualified people that they are not supposed to. They disqualified Kayode Ojo. They disqualified Jumoke. Jumoke don't go court. Jumoke don't take court. Is it right to disqualify him? Ẹ máa lọ ṣọ bẹ̀rẹ̀ tí ṣe pàmárì Oyebanji is a gunner. Trust me. Bye bye. Ẹ wo ọ̀rọ̀ àwọn méjèèjì yóò tí yé mi kó má yẹ pé ilé ológùrọ̀ ilé ẹlẹ́mu náà ti ń bọ̀ tán ká kámẹ́rà síwájú. Ẹ̀yin ará Èkìtì ọmọ Èkìtì ẹ jọ̀ọ́ ẹ bá ń confirm ẹ̀. Look at a country that budgets trillion for security and they are still negotiating with bandits. Look at bandits in government house and now think whether we are not a country of concern. Look at this. Is this normal? Kò normal but sometimes bọ̀dá ẹ̀yin gan ò normal gbà mí nítorí ẹ̀yin lè bọ́ta lọ́jọ́ sí tẹ́ ẹ ní kò sí ní tó ń jẹ́ genocide kò sí ní tó ń jẹ́ Christian genocide jàre. Kí wàá ní complain gbogbo yín torí ẹ̀ mo ti sọ wípé country tí ọ̀rọ̀ ti pọ̀ jù ẹlòmíì ti máa gbàgbé ní tó sọ lánàá yóò ti gbàgbé ní tó sọ níjẹta ní tó dífá fún Professor Amúpìtàn náà nù tán ti sọ̀rọ̀ síjọba tán ti ní genocide wà ṣùgbọ́n àwọn náà ti wá ń bá ìjọba òun náà ṣiṣẹ́ báyìí sáwà nìkan mọ́ sáàfù Nàìjíríà àwọn náà fẹ́ ṣàtúnṣe ni. A wo àbájáde ìdìbò Anambra èmi ò wá mọ́ Ghana tán sọ wípé Oyebanji lọ só ti join ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal àwọn náà ń jẹ́ Ghana kò dẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀. Ẹ jẹ́ adé ìyànà pàjá níbi tá a ti gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó sì ń wọlé lọ eruku lálá lójú ọ̀run mo ní ń bolé léyìí wọ́n ní ìyànà pàjá náà ni wọ́n ní ṣùgbọ́n eléyìí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n rí eléyìí wo wọ́n ló ṣe sọ pé wọ́n rí ìwọ àyà ó ní ọ̀gá mi ẹ̀yin náà ojú ilẹ̀ wẹnu ọkọ̀ ó ní abẹ́ life wire náà wà abẹ́ power line mo lémi náà ti rí o kí náà ń wò tán fi kọ síbẹ̀ kí ni ìjọba ń wọ̀n náà lẹ́bi ṣùgbọ́n mi ò wá mọ̀ bóyá àwọn ará bíi ní sí ọ̀fọ̀ làbẹ́ bíbí tá a ti ń sọyún lọ́wọ́ láti rí téèyàn kan ṣépè mú tiẹ̀ gbọ́ orin kan tọmọ kan náà kọ tó ní kí Trump wá bá wọn pa gbogbo àwọn èèyàn Sam Larry ló kọ́ dárúkọ kó tó wá mọ̀ dárúkọ gbogbo àwọn olórí yín pátápátá ó ní kí Trump wá pa wọn mo ní gbogbo nǹkan náà ọmọ Nàìjíríà máa fi káàkiri cruise gbàdúrà kí Amẹ́ríkà tiẹ̀ wà ná kán bá yín ṣẹ́gun Gòláyátì tí ń dá yín láàmú àtàwọn sponsor wọn bàbá Adébóyè náà sọ wọ́n advice ìjọba ó dá. olùgbé máa ṣe ètò ìdíbò wọn ni wọ́n bá ìjọba kọ́ nǹkan jẹ́ owó fíìsà onífíìsà gbogbo èrò ẹlẹ́rù ló kú lọ báyìí lọ́ọ́ ti fẹ́ bèrè báyìí ibo ní gẹ́gẹ́ ìṣòtò ẹ̀ wá sálẹ̀ nígbà yìí. ó ṣe ni láàánú o lè ní agbára já wá bọ́ sí location mi wọ́n wọlé débẹ̀ náà ni mi ò mọ̀ bẹ̀ gangan ṣùgbọ́n mò ń gbọ́ ohùn arákùnrin kan tó ń ṣépè lákọlákọ pé kóṣẹ́kóṣẹ́ ní ti làkọ̀ṣẹ́ ta ní ṣépè fún náà. Bọ́lá Ahmed Tinubu ó pa ìjọba báyìí ó fẹ́ lọ pa nínú ẹkún Bọ́lá Ahmed Tinubu ó pa ìjọba fẹ́ lọ pa nínú ìbànújẹ́ Bọ́lá Ahmed Tinubu gbogbo tó bí pátá ò ní jẹ́ ẹ̀kan nù wọn o Bọ́lá Ahmed Tinubu ó sunkún tọmọtọmọ ó sunkún tẹbitara Bọ́lá Ahmed Tinubu gbogbo ìrandínà rẹ wọ́n máa fi ẹkún wọ́n fi sìgbésí ayé wọn ni o Bọ́lá Ahmed Tinubu gbogbo orí kíláàdínà báyìí ó máa sunkún lórí ọmọ ó sunkún lórí aya ó sunkún lórí ẹbí ó sunkún lórí ara lágbó ọlọ́run lágbó àwọn tó ń yáyé Bọ́lá Ahmed Tinubu gbogbo orí kíláàdínà báyìí ó máa sunkún tọmọtọmọ ní tẹbitara ni o tó bá ti parí ìjọba báyìí Bọ́lá Ahmed Tinubu tó bá ti parí ìjọba báyìí ó fẹ́ lọ kú ni o Bọ́lá Ahmed Tinubu tó bá ti parí ìjọba báyìí ẹkún mọ̀ jẹ́ ìdí tiẹ̀ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń wo ilé bó ṣe wọlé mi mo gbàdúrà láti òní lọ omi jẹ́ ẹkún omi jẹ́ ìbànújẹ́ ni ó máa sàlú lè wọ Bọ́lá Ahmed Tinubu mo gbàdúrà lókòkò yìí Ọlọ́run wọlé agbẹ́ agbára méjèèjì ìtọ́run mo wà Bọ́lá Ahmed Tinubu ó sunkún tọmọtọmọ ó sunkún tẹbitara Bọ́lá Ahmed Tinubu mo gbọ́ bá fi àárọ̀ ẹ̀kọ́ jọ ọ̀sán ẹ̀kọ́ jọ yóò bẹ̀ sí máa bàyójú ẹ̀mí ẹni Bọ́lá Ahmed Tinubu mo gbàdúrà fún ẹ mo gbọ́ ẹ̀yin president gómìnà tẹwà Lagos State àtẹnudẹ́gbẹ̀ àtẹnudẹ́gbẹ̀ tẹwà Lagos State bí wọ́n ṣe ń wúlé ayé yìí ẹ̀ ní jẹ́rọ̀ tẹ́lá ti bí ẹ̀ mọ̀ nígbà kúfà ń lé yìí ni o gbogbo ẹ̀yin abiyamọ ayé abiyamọ òdi ọ̀run ẹ̀ gbọ́ mi fi sàṣẹ gbogbo ibi tí Bọ́lá Ahmed Tinubu ti wáyé gbogbo àwọn tó mú ní plan kó sì ń wo ibi tí mo wà yìí láti gbọ́ àwọn tó lé ayé ẹ̀ sùkú tọmọtọmọ. ẹ wo kọ́ lórí dorí ẹ̀ mú ní o bàdúrà ṣe pọ̀ tó Nàìjíríà náà lè pè pọ̀ torí àwọn olórí yìí ń ṣe nǹkan ìpè mi ò mọ ibi tó ti ṣẹlẹ̀ mi ò mọ location bẹ̀ wọn ò mẹ́ni tí ń sọ̀rọ̀ ẹjẹ́ àkó ń bẹ́ o ẹjẹ́ àwa dé ọ̀dọ̀ ìkànnú àwọn abẹnugan ilẹ̀ Haúsá òun náà ganu lórí ọ̀rọ̀ controversy CPC ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Trump pàápàá jùlọ lórí sanction tí wọ́n dárúkọ mi etí àlà sí ẹjẹ́ àgbọ́ bó ṣe defend mi etí àlà.
justice, intelligence gathering, that they can distinguish between a terror organization that is a group of bandits, or whatever ethnicity, wreaking havoc on populations, hapless and armed populations, and of course, versus Nigeria Sharia Council and any other organization that seeks to promote interest and to influence public policy. I'm sure Nigeria Sharia members are themselves have been victims of the activities of bandits, terrorists, and what have you, these groups. I don't know that these groups are wreaking havoc are members of Nigeria Sharia. Maybe you level them, but I think it's a gross misunderstanding, gross simplification. But I also appreciate the fact that the data for such conclusions by the U.S. Policymakers, most of it came from inside, where people advocating that for a long time from inside, including public officials misunderstanding. But of course, you know that the country is highly complex, highly diversified. Some of the problems are not unique to us. They are all around us. It's a regional problem, but I don't know, and I find it laughable that Nigeria Sharia and others will be labeled terrorist organizations. ẹ wo wọn sá kíjokíjo wọn forí gbárí ni o, kò sì sí ọ̀nà àbáyọ fún wọn mọ́ mọ́ bá proscribe wọn nàìjíríà internationally wọ́n máa proscribe wọn wọ́n fi léyìí wọ́n fi ń tọ̀ wò ní wọ́n ní tọ̀ wò kó rí pé rere lolúwa ilé ìkan lẹ́nu wọn gan wọ́n ní wọn mọ ibi tán máa ságbà ẹ máa lọ Syria ẹ máa lọ Iran yín ẹ máa lọ Palestine ẹ̀yin náà rè máa sọlúdé ńbẹ àbí bá Amẹ́ríkà bá sì ti proscribe èèyàn ló bá tán wọ́n bá ti bẹ̀rẹ̀ sí fojú burúkú wò yín báyìí ọlọ́run ó gbà wá lágbàtàn o torí àgbàtàn láàgbọ̀mọ̀lẹ́ ọlọ́run ó gbà wá lágbàtàn lọ́wọ́ àwọn ìkà yìí. Our leaders who are making noise in Abuja, they do a lot of things that are not reported in the media about the North. Let me tell you, even immediately, the problem that Mr. President should know, even in the North, that are not in the media at all. There is a local government in Bauchi State that is Christian dominated. They call it Abala Lerefe local government. Okay. You know that under Issa Yuguda as governor, he should hear this. Okay. They unilaterally relocated the headquarters of local government listed in the constitution to Bununu. From Tafawa Balewa to Bununu. And the only Christian member of the House of Assembly in that place, only Christian member, a female Christian member of the House of Assembly was suspended for criticizing that illegal relocation by the State Assembly. She was suspended, and that was barely a year after the inauguration of the session of their State Assembly. They suspended her till the end of that session for 3 years. Wow. You know that what you will not read in the media was that they took the case to court. The State High Court sided with the state government against the Constitution. The State High Court. Wow. It was only on 30th September 2025. We will not read it in the media. 30th September, barely 2.5 months ago, that the Court of Appeal in Jos quashed that decision of the High Court and the Assembly, and they cited an example in Ekiti State that no individual, no institution has the right to relocate the headquarters of a local government as it is listed in the Constitution. But why did Governor Yuguda, then Governor Yuguda, why did he do that? He did that one because that is what they do to Christian-dominated areas. So they removed the local government headquarters from a Christian-dominated place to a Muslim-dominated area. So we also have state terror to fight. Our leaders who are making noise in Abuja, they do a lot of things that are not reported in the media about the North. Have we seen it in the North that it is quite impossible? Last year, I met a girl from Gwoza local government in Borno State, who obtained 277 in a UTME, and was trying to obtain certificate of citizenship from liaison office of Borno State in Abuja here. And could not, they told her to go to, because she is originally from Gwoza, is from an IDP camp. She only managed to get that mark. Was not admitted at the University of Abuja here, I am telling you. Wow. But while trying to secure admission to read law at the University of Abuja, she went to Borno State liaison office in Abuja here to obtain... she's an indigene of Borno State. They told her to go back to Gwoza to obtain the certificate, but they were giving the same certificate to Muslims from Borno State in the same office before her very eyes. Wow. A police officer got there and said, this is how I have to use another Muslim person to obtain a certificate for me in this office, a serving police officer, female serving police officer that I met. So there are so many issues. Most of the children of Christians from these northern states, this is a very complex issue. It is. Very complex issue. Most of these children of Christians from so many northern states cannot get admission to read medicine, law, all these computer science engineering courses, even if their parents, I have so many of them as friends, even if their parents are professors in certain universities, they changed one from medicine to Christian religious knowledge. Arbitrarily, these things are not in the media. We deny this reality in the media about what Christians in the North have been suffering.
former director ní Guardian newspaper òun náà ọlọ́jà òun náà lẹ ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ yẹn o ó fẹ̀sùn kan àwọn mídíà èmi ò sí lára wọn o ó ní wọn ẹ̀ ní rírú ròyìn ń bẹ̀ gbogbo ròyìn tí ń ṣẹlẹ̀ sí àwọn kìrìsìtẹ́nì wọn ní gbé bẹ́ẹ̀ wọ́n máa ń àìdí ẹ̀ wò mídíà náà wà complicit Nàìjíríà ń tàn jẹ́ náà wá kiri kò sí ní tó kàn wọ́n pẹ̀lú bí ìgbé ayé Nàìjíríà ṣe rí kò sí ní tó kàn wọ́n pẹ̀lú mẹ̀kúnnù journalism ethics code of ethics ó ti báyé wọn jẹ́ ẹ já wá fún yín ní ìròyìn nípa pásítọ̀ yìí o pásítọ̀ yìí náà rí o àti rí pẹ̀lú àwọn àmì kan o wọ́n ní wọ́n ti ń pín fún àwòrán rẹ̀ kiri ìyẹn àwọn tẹ́rọ́rì pé wọ́n ń wa àwọn ó sápa ni òun ló tó àṣírí ẹ̀ wọn òun ló fẹ́ dá wàhálà alẹ́ ṣùgbọ́n gbogbo bọ́n ṣe ń ṣe ní nọ́ọ̀tì rí o instead tẹ́ fi rí wọn lé ìjọsìn níbi tẹ́yìn ti ń dáwó nílẹ̀ Yorùbá tẹ́ ti ń pàtẹ́wọ́ tẹ́ ti ń pariwo prosperity àwọn ń sìnkú ń bẹ̀ ni lójoojúmọ́ gbogbo àwọn fọ́nrán tá a sì mú wá kò jọra wọn ti jẹ́ta òjọ́ tànà òjọ́ tòní ó mà ṣe o. daga mu sai Allah na mu ba mu da kowa ko cikin wahala ko cikin sanani daga mu sai Yesu na mu ba mu da kowa sai Yesu daga mu sai Yesu. Di Ọ̀yọ́ ń gbà kan ìtàn sọ fún wa pé Aláàfin kejì Dàda Àjàká ọmọ bíbí Ọ̀rànyàn wọ́n wá kó Ọ̀yọ́ lógun wọ́n sì kó lẹ́rú lọ. àbúrò rẹ̀ wá gbọ́ Ṣàngó ọmọ ìyá gbọ́dọ̀ ọmọ Òkè Ọya ní ìyá tiẹ̀ lọ́wọ́ àgbọ̀ lọ́hùn. Kí ni wọ́n ṣe fẹ́ gbọ́n mi? Òun sì máa bínú tí máa yọná lẹ́nu bó ṣe wánu lọ wá sí òde Ọ̀yọ́ ọwá lọ bá wọn ó lọ kógun bá wọn ọwá gba ẹ̀gbọ́n rẹ̀ padà ṣùgbọ́n bó ṣe gba ẹ̀gbọ́n rẹ̀ padà à ń sọ nígbà tí adá ìkó lọ sí òní padà a gba Ísírẹ́lì padà lọ́wọ́ àwọn tí wọ́n kó wọn lẹ́rú bẹ́ẹ̀ ni wọ́n gba Dàda Àjàká wọ́n gbà á padà lọ́wọ́ àwọn tí wọ́n kó lẹ́rú wọ́n dá a padà sáfì ṣùgbọ́n kò dé ní tiẹ̀ àbúrò rẹ̀ ó bọ́ sórí ìtẹ́ ní ẹ̀gbọ́n wà ní àbúrò mi. ó tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́nu o èmi kàn fẹ́ bí n question ni o Ṣàngó tán ní òun la Láàfin ẹgbẹ́ sọmọ Òkè Ọya ni àwọn wo lọmọ Òkè Ọya àwọn Haúsá àwọn Fúlàní ibo lòkè Ọya wà ní USA ọmọ Òkè Ọya nìyá Ṣàngó lọ́wọ́n ọba mi o èmi ò wí nǹkan kan o ẹ sábà ń dáhùn question ìyẹn ará Ọ̀yọ́ ni mò ń bí o bá ń dáhùn question sínú comment section ó ní tí mo fẹ́ fi ìdáhùn sí ìbéèrè yín ṣe. ọmọ wo burúkú wọ́n tájẹ́ ti táyà yẹn ni ṣé kò sẹ́yìn mọ̀ tó ṣe ṣe ṣá ṣé kò sẹ́yìn mọ̀ tó ṣe ṣe ṣé kò ṣá ọmọ ọjọ́ náà ṣáà yìí mọ́tò tó ti jẹ́ ní sáà ọmọ wọn ní o bẹ́ẹ̀. So this is the vehicle that was targeted along the way to Obo, along the Eruku to Obo road. So it was this night. According to those that were in the vehicle, they said it was on both sides. Like the bandits were on both sides. So it seems they shoot from both sides. So only according to them now, one person is injured and is in cottage hospital here. So possible. bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n rí tracy ẹ̀jẹ̀ ìbọn bá àwọn kan ń bẹ̀ àwọn bandits náà ló sọsẹ́ yìí o wọ́n sì ní àwọn tí mọ́tò ìtẹ́bárí evangelization náà kọ sí wọn láwọn oní evangelist náà ń kọjá lọ náà rí kọjá lọ bandit lọ́tún lọ́sì àwọn èèyàn sì tún ń ṣe propaganda pẹ̀lú rẹ̀. eléyìí tá a mọ̀ fi káde Abala Lerefe ńlẹ̀ ká tó wọnú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ àdọ́dọ̀ mọ̀mọ́ ẹ rántí ojú mọ̀mọ́ yìí ẹ lè mọ̀ ẹni tí ń dọ̀bálẹ̀ yìí mọ̀mọ́ tó sọ wípé dẹ́rẹ́bà ń jí ń lówó nú ilé tó ṣe ó rè ṣe kọ́pì kí ìtàn fi ń ṣílẹ̀kùn ó rè ṣe kọ́pì rẹ̀ wọ́n lọ́wọ́ ti bà wọ́n ti bá wọn mú wọ́n wá ń dúpẹ́ ní táìmù rárá ẹjẹ́ àkàngbọ̀ díẹ̀ nú ọ̀rọ̀ wọn kápò mẹ́. We reported to for the past 2 weeks láti wà lórí ọ̀rọ̀ yìí kì í ṣe pé mo dédé gbéra mi wá sórí social media. I was overwhelmed that day. I couldn't sleep. I did not even know where to start. I did not even know who to tell. Ni mo ṣe wá sunkún sí yín lọ́rùn ẹ dẹ̀ gbà mí ẹ fìfẹ́ gbà mí
ohun tí àwọn agencies tá a report fún cannot do for 2 weeks ẹ̀yin ṣe under 24 hours. The power of social media abalajọ tí sọ̀tà ń ṣe nìkan regulate ẹ̀ kánà ti regulate ẹ̀ ni òótọ́ ò ní mọ́ farahàn abẹ́ẹ̀rí mi ò méjẹ́nsì tán rí ìbá o mo sá mọ̀ pàgbófinró náà ti lọ fẹjọ́ sùn táwọn èèyàn mọ̀ ní ẹ̀ mọ́ wọ̀rí àwọn ò bá yín mú wọn fúùtù fẹ́ tẹ̀ irọ́ lórí irọ́ wọn ní social media ló padàn yìí ló ṣe májíìkì ọwọ́ ti bá a o. ẹbọ oṣó ìyẹn ṣerú o ẹbọ àjẹ́ ìyẹn ṣerú o ẹbọ amọ́niṣe ni àfàìmọ́niṣe ni a ṣe ní tán bá ní dárò mọ́ráyé àwọn yẹn ṣerú àmọ́ ṣe rẹ́bọ aláròká èmi ò tí ì rí babaláwo ẹ̀ tó lè rú yẹn láyé ń bí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o ọmọ Odùduwà mo mọ̀ pé wé ń bẹ Ògún ń bẹ fáwọn tó mọ lílo ẹ̀ àmọ́ mo ní kinní kan Àgbájé lọ́lá tó jòògùn lọ ohun tí mo ní ẹ̀ tó jòògùn lọ ìgbàgbọ́ mi sábà wá ìdù tó dá gbòǹgbò tó dé wépo ẹ̀ tó dá wọn tó tún mọ lílo ẹ̀ tó dá gbòǹgbò tí ń bẹ láyé ń bí bá mi Àgbájé lọ́lá kọ́lọ́njọ́ kó bá ń tẹ̀lé fẹ́ ní ire o iwájú tán dojú kọ kó mọ́ bàjẹ́ ẹ̀yìn tán fi sílẹ̀ kó mọ́ dá gbogbo àwọn ọmọ wọn pátápátá àti ìdílé wọn kó jọ kó bá wa mọ̀ wà pẹ̀lú wọn kó dúró tì wọ́n. ó rẹ̀ orin bàbá wa Àgbájé lọ́lá àwọn náà ni mo fi kí n káàbọ̀ àwọn orin tó jinlẹ̀ ìgbà sọ̀rọ̀ ní bàbá wa kọrin yìí ó dàpọ̀ ṣàìsàn gbà náà tán wá ń bẹ gbogbo àwọn abiyamọ ayé bẹ́ẹ̀ náà ni wọ́n ń pe ìṣẹ̀dá mọ̀mọ́ wọn òdèrè sì fa ò wípé ọmú àyà rẹ̀ tán mú àtẹ̀jẹ̀ tó dán pọ̀ pé gbogbo ẹ̀yin abiyamọ bọ́n bá rán mú ojú tì yín ṣùgbọ́n bọ́lọ́run ṣe ní orí inú kò pẹ́ púpọ̀ sígbà náà la gbọ́ pé bàbá jáde láyé oríṣiríṣi sítórì la gbọ́ àwọn kan ní wọ́n ṣe ń jẹ aṣọ wọn lásọ fún kan tán mọ́ wọ̀ àwọn kan ní wọ́n ṣe pàṣípààrọ̀ rẹ̀ lórí wáyà àwọn kan ní wọ́n gbé nǹkan mi àwọn kan ní oríṣiríṣi sítórì táwọn tiẹ̀ fẹ́ mọ́ sọ ṣùgbọ́n wọ́n ti fi kú ju gbogbo wa lọ báyìí wọ́n sì ṣe iṣẹ́ lẹ̀ iṣẹ́ wọn ni wọ́n ń tọ̀ wọ́n lẹ́yìn ọ̀rọ̀ tán sọ́lẹ̀ náà la yóò gbàgbé là ń jó sí là ń kọrin sí mo láìkẹ́ tó play kìíní ẹ̀ pàrọ̀ǹtàn afro gidi ni ó dá o bó lójú ọjọ́ lọ́dọ̀ yín gbogbo iṣẹ́ tá náà bá ń ṣe nílé ayé nígbà tá a sì wà láyé tá a mí lókè èèpẹ̀ ẹ jẹ́ ká mọ̀ rántí pé ọjọ́ kan tó jẹ́ pé iṣẹ́ wa ni ó mọ̀ wọlédè iṣẹ́ tá a ṣẹlẹ̀ náà ni a yóò mọ̀ ṣe kí ni náà mọ̀ make reference sí wípé àdàgbà àdòdò láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ̀ ń bá ní òṣòògùn ayé ti mú àtẹni tí ń ṣoògùn àtẹni tó ń ṣe nǹkan míì Ọlọ́run náà ni gbogbo wọn ń ké pé wọ́n tí ń ṣoògùn náà ṣe rò pé nǹkan míì náà ń ké pé ni wọ́n ń jẹ́wé wọ́n ń jégbò Ọlọ́run ju gbogbo rẹ̀ lọ ó ju gbogbo àwa náà lọ ṣùgbọ́n náà Ọlọ́run náà ń pè é sí ẹ ń bá ní òsì ayé mojúbà mo gbé di ohun ṣe mo gbé dì fún mi. ó dá gbogbo ẹ̀yin abiyamọ gbogbo ẹ̀yin bá abiyamọ náà mo kí lórí ìkànnì happy weekend o yọ̀ọ̀yà kò ní yẹ̀lẹ̀ ní dànù bí omi ìsanwó bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ẹ̀yin ìyàwó mi ṣe dáadáa ni. ó dá o ibà ròyìn náà rèé o ibà rìn gínìgínì èmi náà ní ibà tíkúmi àtíkúyùn rìn gínìgínì ibà fayọ̀ pọ̀ tiẹ̀ fayọ̀ kọ́ ti ayọ̀ mi pọ̀ sí ayọ̀ mi kún inú mi dùn ibà amúlùdùn ìbà amúlùdùn yìí náà rí mi náà ní ìbà ọ̀pàpà parada níbi tá àyà ti parada tó dọ̀ ọ̀gá rẹ̀ parada ọ̀dà ìyanu abala comment section abala ẹ̀yìn olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ìbà ọ̀pá kọ́kọ́ àwọn òpin kọ́kọ́ àwọn 16 èmi náà ni mò ń jẹ́ ìbà amọ́nàtàn jọ̀ọ́ bó bá ti rí èèyàn nàtàn fún ìwọ náà mọ́ nàtàn fún wọn jọ̀ọ́ àwọn tó bá ní àjọṣepọ̀ pẹ̀lú tó ń bá ṣe wọléwọ̀de tó ń bá ti nàtàn fún ìwọ náà gbalé sí nọ́mbà 1 mọ́ nàtàn lẹ́gbẹ̀ẹ́ nọ́mbà 2 mọ́níyà ànímọ́yà láti Ọlọ́run Èdùmàrè mi náà ń pè ní balẹ̀ jẹ́lì balẹ̀ pọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kílẹ̀ o
allegedly and reportedly ẹ wá bá ń fòtélé ibà kéde fún Yorùbá nation Oòduà nation káfàtà n ò fẹ́ gbà yín láàkó náà ni oyè pọ̀ mo ṣe ń joyè tuntun náà ni mò ń fẹ́ yàwó lé oyè kan ìyàwó kan oyè kan ìyàwó kan mọ́ mi títí láyé báyìí ti ń bínú pé n ò gbọ́dọ̀ rí kẹ́ ẹ fẹ́ lómi ilé amọ́ dey play lọ́rọ̀ yín tí mọ̀mọ́ mi bẹ́ẹ̀ fún mi lálábẹ́lò tó ti ní fẹ́ lómi ilé àwọn wọ́n ní fẹ́ mọ̀ wọ́n dọ́là ó dá alákọ̀ọ́kọ́ inú abala àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti dàfẹ́ èyí tẹ̀gún fi sọjá mọ́ nǹkan lẹ̀kùn ká mọ́ wọlé ilẹ̀kùn àgánràndì láàsì wọlé lónìí o ẹ̀rín ń pa mí ńgbà tí mo gbọ́ tán sọ wípé Sharia Council wọ́n ní wọ́n sọ fún Tinubu wípé immediately kó sáàkì INEC chairman ẹni torí kíni ẹ̀rí pọ́rọ̀ ńlá wà nù tá a kà fún ìlànà ni ṣé ká tún tó kà wọ́n ní inú bí wọ́n wípé sẹ́rù èèyàn bẹ́yẹn ló wá lọ yàn gẹ́gẹ́ bí INEC chairman ẹni tó sọ nínú ìwé tó kọ wípé kò sí tó ń jẹ́ ìran Fúlàní mo ní sọ wá parọ́ wọn yín ni abẹ́ ìwà rí wípé Ọlọ́run ló mọ̀ ní gbogbo tí ń ṣẹlẹ̀ ìkó ṣẹlẹ̀ kíní yóò dàrú yóò túnra rẹ̀ tó ní o tẹ́ bá ń gbọ́ ẹjẹ́ àdàrú kàtúnṣà àpò rẹ̀ gan láwa yìí abẹ́ẹ̀rí sáàrẹ Tinubu wà lé wọ́n láwọn òbí sí mọ́ wọ́n ó yẹ kó ti yí ààrẹ Tinubu náà àwọn ọ̀ràn tó pè wípé ìyàwó ààrẹ dá ó yẹ kàn náà lè sọ̀rọ̀ lódìdí àwọn ọ̀ràn tó pè wípé káwọn pàyàwó ààrẹ wọn ò mọ̀dí tán ṣe loud speaker yẹn kan fi ṣe reference ex-CAN chairman ó sọ wọ́n ní kàn pa ìyàwó ààrẹ ẹ̀ sì tún deny wípé kò sí tó ń jẹ́ islamization kò sí tó ń jẹ́ jihadist kò sí tó ń jẹ́ pé wọ́n ń pa kìrìsìtẹ́nì tán sọ báyìí pé ẹ pa ìyàwó ààrẹ torí pé ó jẹ́ pásítọ̀ ìyẹn gan ti tó ṣùgbọ́n ibi tá a ti ń sọ yún lọ́wọ́ àmọ́ mẹ́ o ìròyìn tòní yóò kún sọ́sọ́ ibi tá a ti ń sọ yún lọ́wọ́ ni ẹ̀ńtà ń retí ó dé bàbá Adébóyè wọ́n dé inú ẹ̀mí ni bàbá ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ bàbá wa ń sọ̀rọ̀ nù ara ó wá fi hàn nù ọ̀rọ̀ tán sọ́nù ara náà wípé ń tá a rò tèmi àtàyà ń rò wípé ń tán sọnù ẹ̀mí pọ́n náà ọ̀rọ̀ wọn nínú ẹ̀mí ó kilẹ̀ ó lọ́ọ̀rìn ó mì ó milẹ̀ títí rédíò Lagos tiwantiwa mi títí àárín lọ́ọ̀nì títí mo bá ń gbọ́ ní títí wọ́n ń fọ káàkiri nípa tí mo sọ gangan yẹn rédíò Lagos ọ̀gá mi ló kọ́ àbátí Amẹ́ríkà bàtà àsìjọ àjọwà Nàìjíríà gbà náà so nídìí èyí bàbá ti sọ̀rọ̀ o bàbá ní tó bá jẹ́ àwọn ní tán bá fẹ́ tán bá gbà wọn láàyè kàn gba ìjọba níyànjú condemn Trump wọ́n ní kí ààrẹ Tinubu wá kán ra time pé èèyàn máa ra time ni ra time gbìyànjú sọ fún Trump wípé so time wọn ó ti kájú ẹ̀ fún mi ní time yìí kó wá gbọ́n tí Trump ó sọ bóyá yóò ní rárá bóyá yóò sọ pé ó ti pẹ́ jù ẹ negotiate lórí time ìwọ náà sì ṣe kí ni kó o múṣẹ́ ṣe excuse tó ń tọwọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àmọ́ bẹ́ẹ̀ á tẹ̀ fún ọ̀ràn bàbá sí yín bàbá ti wá kó ń bẹ́ tàn á ń lọ tààràtààrà sínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé níbi tá a ti gbọ́ wípé deputy senate president amúfọ́nrán kan wá fún yín bí ìjẹta àbí yóò ti tó jẹrin ní ìsìn níbi tó ti ń gbéná kojú senate president gangan àpábíò tó jọ́gà rẹ̀ wípé àníṣe ṣẹ́rù ń bọ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Trump sọ ni sọ fún Trump kó gbẹ́nu rẹ̀ sọ́hùn ẹnu ọ̀tún ló fi sọ̀rọ̀ ní kó gbé sí apá òsì wọ́n ti bú àwa náà rìn lórí ibi wọ́n ní à ń fi gbogbo ẹnu sọ wọ́n ní we are talking from the two sides of our mouth wọ́n bú abẹ́ mo ní gbogbo wa náà kọ́ la máa ń gbọ́ràn bákan náà aláàárọ̀ àwọn kan tó jẹ́ wípé tó o bá sọ̀rọ̀ wọ́n kọ́kọ́ process ẹ̀ yóò pẹ́ kan tó lọ torí ẹ̀ la máa fi two sides of our mouth sọ̀rọ̀ nígbà wọ́n ń bú wa ní oṣù báwa sọ di èyẹ mọ́ lọ́wọ́ ó dá lọ́rọ̀ kan àmọ́ mẹ́ o gbogbo bó ṣe wá ń tún halẹ̀ ní ìsìn pé ọ̀rọ̀ tó ò lè sọ ẹ mọ̀ pé nínú fọ́nrán yẹn á tún fọ́nrán yẹn play lónìí tó ń sọ fún wípé tó ò bá lè sọ̀rọ̀ òun lè sọ̀rọ̀ ó ti wá sọ̀rọ̀ báyìí kí ló sọ ó ní kí Trump kó ọ̀rọ̀ rẹ̀ jẹ òun fún ní soso time àbọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá ń kó ń bẹ̀ tán àyà lọ́dọ̀ Russia níbi tí wọ́n náà ti sọ wípé àwọn dẹjú àwọn wòye yín o kó ní kálukú respect ara rẹ̀ o Russia ò tí ìsọdùbá náà lọ làwọn èèyàn bá fọn fèrè rẹ̀ wípé Russia pé ààrẹ Tinubu àti Russia ọ̀rọ̀ wọn ò mọ̀ wọ́
China nìkan ni lọ́wọ́ ń sí gàlégàlé à ń bọ̀ mẹ́rin kí ni Russia sọ kí ni implication ọ̀rọ̀ wọn lónìí náà ni àmúgbọ́ kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán á lọ tààràtààrà ìròyìn tó ní yìí àwọn ìròyìn gbàǹkọ́bì ni o ẹ farabalẹ̀ fún mi díẹ̀ o àní pẹ́ náà o ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ Gumi níbi tó ti sọ wípé bandits are on revenge mission but they listen pé revenge mission ni ẹ̀yin lẹ kọ́kọ́ ṣẹ̀wọ̀n wọ́n fẹ́ revenge ni wọ́n fẹ́ gbẹ̀san ni ẹ̀yin lẹ ṣẹ̀ bandits pé ṣùgbọ́n wọ́n máa ń tẹ́tí gbọ́rọ̀ tẹ́ bá wọn sọ̀rọ̀ bóyá tẹ́ bá kówó lé tán rówó ó ní ṣùgbọ́n ẹ lọ wo àwọn ipob nílẹ̀ kí aṣáàdùpẹ́ ní gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí náà tí wọ́n ń tutọ́ sókè tán ń fojú gbà á tán ń challenge ara wọn Ọlọ́run ti ẹ̀jẹ̀ kọ́rọ̀ wọn kó bá ààrẹ Tinubu tó ààrẹ Tinubu ọ̀ràn ọ̀pọ̀lọpọ̀ wọn ní tán sọ mo ṣe ń sọ̀rọ̀ tó yìí náà tọ́rọ̀ wọn tó nẹ́tíwọ̀kì rẹ̀ ń jára wọn rí nǹkan kan sọ ń pa ti Yorùbá pé àwọn tí ń pààyàn lẹ̀ Yorùbá náà àwọn rí nǹkan kan sọ báyìí nípa ilẹ̀ Yorùbá wà rí kọ́ lọ́n jà fún wa àwọn ipob àwọn ìlísìn àwọn ò lè tí gbọ́ àtàyà àgbàṣẹ ṣùgbọ́n àwọn tàwọn abẹ́rẹ́ àwọn bandits tàwọn ọmọ gbọ́ràn mo ló mọ̀ gàrí tá a ti ń sọ yún lọ́wọ́ náà láti gbọ́ tárákùnrin kan àṣẹ gómìnà ní lọ́ọ̀yà ló bá lóun ó bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀ òun fẹ́ gbé arákùnrin kan lọ ilé ẹjọ́ tórúkọ rẹ̀ ń jẹ́ Malcolm Omirobo pòun gbé lọ ilé ẹjọ́ ní iṣẹ́ kò sẹ́ni tó lè dáhùn lọ́wọ́ kọ́ kí ni yóò ṣe fún ọ ó ní yóò sọ wípé òun ní advocate fún ẹgbẹ́ agbésùmọ̀mí òun ìsí ìsí advocate wọn bó lẹ́sẹ̀ wọn pòun ládvocate wọn gbogbo tó wá ń sọ yìí náà ṣé kì í ó gbé ìbò ní àbí kán bọ́ túmọ̀ ẹ̀sìn kéwú kó lè gbọ́ dáadáa à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́ọ̀la ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ nìkan nù wọn náà lé Haúsá ó ti gbà kan wà nú ẹgbẹ́ Arẹwà wọn náà ló wà nú ẹgbẹ́ Arẹwà wọn represent ara wọn náà ni ṣùgbọ́n òun la gbẹnusọ wọn tẹ́lẹ̀ kó tó kó ń bẹ ó tún ti wá bá ààrẹ Tinubu ṣiṣẹ́ bàbá Ahmed ni mò ń pèrè rẹ̀ kì í sakọ ní wa ní ìdí káfíńdà kankan lálẹ́ gàràgà ó sàkúrò lọ́dọ̀ ààrẹ Tinubu náà ó wà lára àwọn tó fìwé lẹ̀ nínú ilẹ̀ Haúsá tá a fi ń sọ fún yín lọ́jọ́ náà wípé ọ̀rọ̀ yìí ó ń bá nǹkan bọ̀ o pé àti ìmọ̀ tí ń bá bọ̀ tí gbogbo wọn ń pọ̀wé fi pò lẹ̀ lábẹ́ ààrẹ Tinubu wọn láwọn ò bọ́n ṣiṣẹ́ mọ́ yóò téèyàn 3 sí 4 àbí jù bẹ́ẹ̀ lọ nílẹ̀ Haúsá ó wá jáde ó nífẹ̀ẹ́ lé àwọn ìjọba àwọn olórí ni aláàtí ń gbọ́ story yẹn ti pẹ́ kò ní we are not in the season of the storytelling again Tales by Moonlight sínú season yẹn mọ́ àwọn olórí ni ò dá àti sọ ẹ̀gbọ́ kò nítumọ̀ sí àwọn olórí ní òsùn ọmọ ẹ̀yìn gan ti wá dọ̀yìn olórí báyìí àṣọ story mọ̀ action tọ́lọ́run fẹ́ gbégbèsè kalẹ̀ látọwọ́ ààrẹ gbogbo wa wọn ò ní dárúkọ kankan sí ó ní Ọlọ́run ó jẹ́ kó wá sí ìmúṣẹ ní pápá ní kíákíá ibẹ̀ lọ́nà tí wàá dánú sí máìkì ó ní òun láìkì kò sọ pé òun láìkì ẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́ bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹ̀ rí wípé ó fara mọ́ tí Trump gbèsè tí Trump gbé ṣùgbọ́n ó ní nǹkan kan lòun láìkì ń bẹ pé language tó lóyìn bó ni ó sì mọ̀ pa wọn ní disgrace mo ní ẹ̀wà disgrace ó kàn dàbí kí èèyàn máa bọ̀ àbí ó dàbí kí mọ́ lo bíbọ́ torí US ò bọ̀ Nàìjíríà ó dàbí kí èèyàn máa ṣèrànlọ́wọ́ fún ọ pé àjọ mo nídìí owó kékeré kan ó gbowó jù ọ lọ ó níláárí jù ọ lọ ó lọ́lá jù ọ lọ ó mọ̀ọ̀yàn jù ọ lọ ó lágbára jù ọ lọ ó nípò jù ọ lọ ṣùgbọ́n torí pé bóyá ẹ ti jọ lọ school ẹjọ wà pedigree kan náà rí jọ sí pedigree kan náà mọ̀ ní ìsìn ìkan developed ìkan underdeveloped àbí developing ní Nàìjíríà wọ́n sáà gap wà láàrin wọn ó wá náwó sí ọ wípé àtijọ́ amọ́ra náà pàdé mi ní ẹ̀ onídìí nǹkan báyìí òkè àwọn èèyàn onídìí security òkè jẹ́ ń fún ẹ lówó intelligence wọn pé ò ní satellite jẹ́ máa fún ẹ ní intelligence wá tẹ̀bà tó owó wọn ó ń gba ìrànlọ́wọ́ yìí ní o lè mọ́ solicit fún ọ á kàn ràn lọ́wọ́ wípé àpàdé mi ni bọ̀bọ́ ìkú gbọ́dọ̀ dẹnu arinlẹ̀ ń fún ẹ mo ń sọ relationship tó wà láàrin Nàìjíríà àti USA Nàìjíríà náà tó bá àwọn nǹkan tiẹ̀ náà òun náà wọ́n jọ ń ṣe pàṣípààrọ̀ ṣùgbọ́n ọwọ́ tọ̀rẹ́ yẹn tó níláárí dáadáa ìyún ń bù sí fún ó fẹ́ gbé gòkè báwọn kan ní kò gbé gòkè wọn ló fẹ́ ba yé ẹ̀jẹ̀ ni gbogbo tó ní kálukú bá sábì léèfù nù ẹ̀ ó wá yá gbogbo tó sì ń tọrọ ọ̀ràn lọ́wọ́ fún lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ yìí àjọ mo fẹ́ sanwó sukú ọmọ mi ni kò lọ
àṣẹwá àṣẹ̀bọ̀ lẹ́yìn bí ọdún bíi 8 tọ́rẹ́ rẹ ti wá ń retí wípé ó yẹ kọ́mọ rẹ ti parí yunifásitì, ó ti gbowó lọ́wọ́ òun ní ìsìn how many years náà fi ń ṣe course, ó ti gbowó first year lọ́wọ́ òun, ó gbowó second year, ó gbowó third year, level 400 level 500 800 rèé tá a bá ń kàlé ní èjì level 800 ṣé yunifásitì kankan wà tó dé level 800 ẹjọ́ ẹ̀rà mi ẹgbà mi ó wá padà lọ tún wá fẹ́ lọ tẹ́wọ́ gbarú owó yẹn wá ní rárá ó tó gẹ́ o ọmọ rẹ̀ gangan kówé ọwọ́ rẹ̀ wá àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n wà bọ́ nílé ọ̀rẹ́ mi o tí wọ́n béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ o pé skul wo ló wà wọ́n wá yarí sóun ló bá bímọ ni sóun ló bá bímọ ṣé irú kí tó bá ti ràn lọ́wọ́ so afẹ́mọ́ bojú rẹ̀ ó sì ti fi ọmọ orúkọ ọmọ rẹ̀ gbowó lọ́wọ́ rẹ̀ asọ́wọ́ lọ skul kọ́tì wípé o sanwó skul rẹ̀ n tó ṣẹlẹ̀ láàrin Nàìjíríà àti USA nìyẹn o ọ̀rẹ́ rẹ̀ wá wọ̀ sùsùsù ó wá ní you are a disgrace father so disgrace ọmọ rẹ̀ ṣé Nàìjíríà ò disgrace àwọn aráàlú wọn ẹ̀wọ̀ ẹ̀ mọ̀jẹ̀ ká àwọn oní propagandist pọ́ńta nísìnyí o wọ́n wà nú àwọn oníròyìn kí gbogbo wọn náà sì mọ́ tán sọ wọ́n fẹ́ confuse yín ni o ẹ̀yin ní kẹ́ ẹ jókòó kẹ́ ẹ wo sàkún ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ wọ́n ti máa parọ́ fún yín ti pẹ́ èyí náà bára yín sòótọ́ ọ̀rọ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu bàbá Ahmed mo ti ṣe gbogbo àtótónu tán ẹ mọ́ bínú sí mi ó ká ń lára ni bá a bá ti wá kó ń bẹ̀ tán àyà lọ́dọ̀ bọ̀dà Délé Fárótìmí náà ganu sí máìkì o wọ́n ní onísọkúsọ lẹni tó bá ń pe genocide ní ex farmer clash pé àwọn ẹ̀mọ̀ pé arákùnrin kan náà sọ lánàá pé gbogbo ohun tó fẹ́ yí mọ́ wípé àgbẹ̀ àtàwọn Fúlàní ní ń jà wọ́n ń da oko jẹran àwọn àgbẹ̀ náà yarí wọ́n ló ti kọjá bẹ́ẹ̀ wọ́n ní genocide ni wọ́n ní ṣùgbọ́n ẹ má jẹ́ àpè ní genocide Kristẹni nìkan mọ́ mo ló ti make sense ó fi fẹ̀ lójú náà sí ni tó bá jẹ́ genocide Kristẹni ni bí ìgbà tẹ kàn nínú apá mẹ́ta bí ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí apá kan ṣùgbọ́n tó bá jẹ́ pé genocide gbogbo àwọn ọmọ Nàìjíríà ni Kristẹni wà ń bẹ Mùsùlùmí wà ń bẹ gbogbo náà la sì mọ̀ tá a bá sòótọ́ fúnra wa pé gbogbo wọn náà ń pa ààyè ẹnu padà o àwa ti tẹnu mọ́ láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́ wípé a sọ wípé àwọn Kristẹni àwa Kristẹni jàre àwa lákànkè gbàjarì tí mo pòwe pé bíná bá ń jó níjọ́mọ ẹni tó náà kan máa ń sọ̀rọ̀ ẹnu èèyàn bàbá Wọlé Ṣóyínká náà sì ti máa ń sọ wípé wọ́n ń sọ̀rọ̀ ẹnu àwọn kẹ́wọ́n ní bọ́bí òtún ti yí ẹnu padà wọn ò yí ẹnu padà o mo sọ gidi wípé Kristẹni ló lọ kégbàjarè ló jẹ́ kó jẹ́ dàbí ẹni pé kíní ẹni tá a bá parọ́ fúnra wa lásọ pé èèyàn kan gbogbo pé Kristẹni nìkan náà ń pa ṣùgbọ́n tí Kristẹni ló pọ̀ jù ẹ̀ẹ́nà wá pariwo síta àwọn mùsùlùmí tó sì ń pa náà àwọn mùsùlùmí aláàfíà ní ẹ́ so bàbá rántí ara wa náà jẹ́ rántí àwọn mùsùlùmí aláàfíà náà so nídìí èyí ẹ jẹ́ ká tiẹ̀ wá kọjú sí ebi Nàìjíríà ní ká mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn òkè ká kọjú sí pé wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà USA wàá fẹ́ ràn yín lọ́wọ́ ẹni USA ló sọ bá yín dọ̀gún ìgbà òwúlẹ̀gún lóko ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ gbé gbá yín rè ó dẹ̀ jẹ́ àpò mbẹ́ à ń bọ̀ ní ọ̀dọ̀ bọ̀dà Délé Fárótìmí àwọn náà ó ṣe lálàyé fún wa á wà á yà lọ́dọ̀ Prophet Elbuba Prophet Elbuba sóòtọ́rọ̀ inú Abala Sanawole láti lo Elbuba bẹ́ẹ̀ náà ní tábà ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ òṣì ọmọlẹ̀ náà àkórí ìròyìn níbi tó ti sọ wípé ẹ jẹ́ kí sexual harassment yìí náà ń tí bàbá wa sóbọ̀ sọ lánàá tí mo fi gbà mọ́ wọn lẹ́nu wípé ẹ jẹ́ kí òfin yẹn bẹ̀rẹ̀ náà kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ wípé ẹ fẹ́ protect àwọn lecturer ẹ jẹ́ kán kọ́kọ́ fojú wọn gbolẹ̀ ẹ jẹ́ kó jẹ́ bí barbed wire òfin barbed wire tí ó mú wọn sún mo sọ mo ní kán create kúbíkù tọ́wọ́ mọ̀ sá sínú rẹ̀ tọ́wọ́ fẹ́ ṣe lecture mọ́ fara kàn mí o mọ́ bá ń gbàwé mi o fi mí lẹ̀ o mọ́ wò mí o mo wá lecture yín ni o kán tiẹ̀ kọ́kọ́ set standard yẹn náà bẹ́ẹ̀ náà làwọn bàbá wa ń pè pé kán jẹ́ kí ó dé ọ̀dọ̀ àwọn senate náà eléyìí tán pariwo pé lecturer nìkan ṣùgbọ́n sí ọmọlẹ̀ wa ganu sí máìkì ó ló yẹ kán fi clause sí kó tó di pé ààrẹ buwọ́lù wípé ó yẹ kán fààyè pé wọ́n lè rí èèyàn parọ́ ẹ̀ńtàn fọwọ́ kàn bóyá student mi tí ò mọ̀wé tó ń fèèlì fún ara rẹ̀ tí ì ṣe pé ẹ̀ǹkan ní ń fèèlì ẹ̀ tó wá fẹ́ parọ́ mọ́ lecturer pé torí pé fẹ́ bá àǹsùn ní ṣe ń fèèlì òun kó yẹ kán fi àlàfo lẹ̀ fún àwọn ọkùnrin náà tán lè parọ́ mọ́
ó ló make sense ṣùgbọ́n ibìkan là àti bẹ̀rẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ̀ yẹn náà ẹ jẹ́ káwọn obìnrin wá wà ẹ wo nínú comment section mọ́mọ́ wa kan sọ wọ́n ní ọmọ ọdún 5 ọlọ́kadà tí ń gbé àwọn ọmọ school látọdún 5 ó sì ti ń bá sùn láti ìgbà tí ọmọ yẹn ti wà láti 2 years ago ìgbà tí ọmọ yẹn ti wà 3 years òun ló sì máa bá ìyá wọn gbé wọn lọ school ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá tẹ́ ẹ ti sán lọ tán mọ nẹ́tíwọ̀kì yẹn mọ ibi tẹ́yìn gan wà dépò pé ọmọ àbíyàwó mọ ibi tẹ́ ẹ wà tí ìyàwó ń dá fà tí ń dá ṣe gbogbo ìyá ni ó lọjà ìyá ni ó tọ́jú ọmọ òun náà ni ó fọmọ lọ́kadà lọ́wọ́ lọ́kadà wọn ń bọ́mọ ọdún 5 sùn láti 2 years ago ìgbà tó ti wà lọ́mọ ọdún 3 jẹ́ kán protect àwọn ọmọ obìnrin ẹ jọ̀ọ́. à ń bọ̀ ń bẹ́ ìròyìn tòní yóò kún sọ́sọ́ abá ti wá kó ń bẹ̀ tán a lọ sọ́dọ̀ arákùnrin kan níbi tó ti ń já wá sí wípé sáàsà kíyèsí nǹkan kan ni pé ààrẹ olódòdó òde ibi tí wọ́n ti ń pa àwọn èèyàn yìí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ já wọ́n sọ̀rọ̀ já àwọn onírúurú ìròyìn ò gbé ewúrú ilé ìta tún gbé lánàá ní Nasarawa ibi tá a ti ń sọ lọ́wọ́ ó lóun fẹ́ sọ̀rọ̀ ń parẹ́ o wípé kí ló dé tààrí olùmúní ẹ mọ̀mọ̀ pa bàbá ń bàbá wàhálà ìpọ̀ jù ó ní kí bàbá ń bàbá náà àwọn ní bàbá ń bàbá ló sọ wípé àwọn ló kàn láti tọ́jú ọmọ ọlọ́mọ pé responsibility ọmọ ọlọ́mọ ọrùn bàbá ń bàbá ló wà kíkà mọ́ sọ bẹ́ẹ̀ mọ̀ létí ìhun mo ní jáde náà àkójọpọ̀ ìròyìn mọ́ pariwo wọn mi ṣe bàbá ń bàbá ni ó kọjú o ó ní ṣe bẹ́ẹ̀ mi ń gbé sí bàbá ń bàbá lẹ́yìn ni mo ní tẹ́lẹ̀ ńkọ́ bàbá gbogbo wa ni ó ní kó ṣèṣe bàbá bó làwọn èèyàn ó ṣe mọ̀ pé ẹ̀ ní sọ́ńpa rẹ̀ ẹ kàn tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ẹ ti ráwọn èèyàn ti pàtẹ́wọ́ fún yín ẹ kàn tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ẹ borí iná terrorist ṣé ẹ̀rọ báwọn Nàìjíríà gbà yín gbọ́mọ ni ó ti pẹ́ tẹ́ ti ń sọ ẹ borí terrorist ẹ borí wọ́n sì ń pa àwọn èèyàn lójoojúmọ́ ẹ tó tún fẹ́ wá gbà yín lẹ̀ ẹ tún gbé àwọn ní propaganda tún dìde àwọn bandit náà sì ló ń pààyàn náà wọ́n tún pa àwọn èèyàn sí rí lẹ́nu Lérèfé orí ló kó àwọn kan yọ wọ́n ń lọ fún evangelism náà dààmú bò wọ́n lọ́sùn Ọlọ́run yọ wọn. àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ lónìí náà ní kò ní dọ́là yóò ganu sí máìkì ó lóun òun fẹ́ sọ púpọ̀ lọ́rọ̀ bá a bá ti wá kó ń bẹ̀ tán a lọ sí inú ìròyìn tí ọmọ tẹ̀lé òkè àwọn kan náà láwọn ò dà sí àwọn kan youth kan ní Nasarawa láti ti pa àwọn èèyàn wọn lánàá wọ́n lẹ́yìn Trump làwọn wà inú àwọn abala mo ti ń àmúyẹ náà mọ́ àbíṣe kẹ̀bẹ́ àbíṣe lẹ́gbẹ̀ẹ́ àní rí jù báyìí lọ nínú gbogbo ẹja mẹ́lẹ̀ ìmú ẹ̀jọ̀ ẹmọ́ bínú níbi tá a ti gbé wọn ní EFCC refund 42.5 million to defrauded Kaduna widow opó kan Kaduna wọ́n gbà ní 42.5 million wọ́n ní EFCC ti dá padà fún o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àgbẹ̀yìn níbẹ̀ gbogbo tá a ti mẹ́nu já ní rí jù báyìí lọ ká mọ̀ pẹ̀jú o ó dá ẹja lọ tààràtààrà sínú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole ẹlẹ́pẹ̀ ní news flash ẹlẹ́pẹ̀ ní flash news ó yẹ ẹ̀sìn cheese ẹ̀sìn musin ẹ̀sìn olóòṣà kí mi náà kọjú sí yín ó dá mo ti kọjú sí yín ẹjẹ́ ń ju fóònù lẹ̀ ó yá o mo ti rẹ́dí sẹ́yìn náà ti rẹ́dí ó yá ewu ẹyẹ wíkẹ̀ndì láwà ẹ̀sìn ayọ̀ mi kún kátúnṣe ayọ̀ mi kún ayọ̀ wa kún ayọ̀ wa ò ní dìbànújẹ́ àfi pàkà wíkẹ̀ndì aláyọ̀ láwà yóò yá kò ní yẹ̀lẹ̀ Nàìjíríà ò ní happen sí a negatively alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ a lọ sí ọ̀dọ̀ àwọn oníṣàríà lọ wọ́n ní Nigeria Sharia Council wọ́n ní wọ́n ti pe ìpèsè ààrẹ Tinubu wọ́n ní aago wọn kàn ń dún gìrìgìrì ẹ sì mọ̀ wípé Ọgbẹ́ni sọ̀tà wọn àti ẹni tó jẹ́ speaker ní house wọ́n jọ kọ́wọ́rìn lọ sọ́dọ̀ ààrẹ Tinubu mo ní àwọn ti nọ́ọ̀tì náà lórógò àwọn náà pé sonso bí orin ọdẹ wọ́n sì rí sonso bómúbómú wọn àwọn ló di ẹrù lẹ̀ orí ara rẹ̀ ní ó fi rù àwọn náà nìkan pè sí wọn náà wá sọ fún ààrẹ Tinubu pé kán sáàkì Amúpìtàn Professor Amúpìtàn pé 2020 rí report wọn tán circulate kiri pé wọ́n sọ̀rọ̀ tó mẹ́hẹ̀ gan wọ́n ní kò sí Fúlàní nínú ìran Nàìjíríà mo ní ṣé Fúlàní wà nínú ìran Nàìjíríà ni from the history tó wà nínú ìran ni tó wà nínú ìran wọ́n sọ gbàtàn yàdùà gbàtàn wọlé wọ́n ní okòwò náà bá dé wọ́n sì nínú ìran kan Haúsá gidi jáde àwọn Fúlàní lélẹ́yìí tí ń sọ̀rọ̀ kí ni ń bà àwọn Haúsá lẹ́rù sáwúsá gan wà mọ̀sá wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́ wọ́n ti pa àwọn Haúsá lẹ́nu mọ́ káwọn Haúsá jáde wọ́n rí èèyàn gbèjà wọn ṣé Professor Amúpìtàn wá wà nínú àwọn tẹ́lẹ̀ dẹ́rùbà sáànù mọ́ ní Haúsá sì náà by geographical kìíní Haúsá nìyẹn
Kogi wọn Haúsá náà pín wọn ṣùgbọ́n Yorùbá ni wọ́n nínú ọkàn tọkàntọkàn Yorùbá ni inú wa ń bí wọn ẹ̀rọ ògùn ẹ̀sìn òótọ́ lóòótọ́ ó mọ̀ jẹ́ bínú bá bí yín jù kẹ́ ẹ lẹ́ẹ̀sẹ̀ mọ́ ẹ kágara yín ẹ kẹ́rù yín kẹ́ ẹ rìn lọ. Fúlàní ò sí lára àrán bá sì wá gbogbo àwọn tí ń jẹ pírẹsidẹ́ǹtì náà Haúsá mélòó ló ti jẹ pírẹsidẹ́ǹtì ìran Fúlàní nìyẹn àmọ́ wúra wa ràn wò wọ́n bá náà yá wèrè ó dáwọ́ ẹja tẹ̀wájú ẹja dé Plateau níbi tá a gbọ́ tán sọ wípé àwọn pásítọ̀ ọbẹ̀ ti kóra wọn jọ pé wọ́n sì ti ń dúnkókò wọ́n sì ń kìlọ̀ fún federal government wípé àwọn ò gbé wọn lọ sí International Court of Criminal Court International Criminal Court páwọn ohun wọn lọ bẹ̀ wọ́n ń pa àwọn èèyàn jù ẹgbẹ́ nǹkan kan takutu kó lójú kan àrọ̀wọ́ yín. Arákùnrin kan tí ẹwà ti máa ń lo máàsì báyìí lórí Twitter X ní máa ń sọ oríṣiríṣi wọn mọ́ tó ti máa ń rí intelligence tí ẹ o ní máa ń lo máàsì sójú báyìí. Pásítọ̀ tí wọ́n jó ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ń pariwo tó fi orúkọ hàn tó tàtú àṣírí gan ẹ ti mọ bàbá yẹn tá a gbé wa lánàá náà ó sọ̀rọ̀ wọ́n náà fẹ́ pa á pé wọ́n fẹ́ gbé ó sọjọ́ tán máa wá dáràn ẹ̀ ó sọ bọ́ sí máa rìn ó sì sọ ó ní wọ́n ti ní intelligence pé wọ́n fẹ́ withdraw àwọn troops kúrò ńbẹ̀ mo láwọn wo ló wà ní ẹgbẹ́ ológun yìí tán gbàbọ̀dé tán lè sì wà bẹ́ẹ̀ ládùúrú ìgbésẹ̀ tá ààrẹ rò pọ́n gbé pé àwọn ti rìsọ́fù àwọn security chiefs ọmọ Yorùbá ló wà ń bẹ́ ní ìsìn àwọn Yorùbá wà lórí òmò dìfà àwọn tó wà ní operational kìíní yẹn gangan ó yẹ kán change wọn èyí tó yẹ kán retire. Ó dá o àmọ́ tí Sultan lọ sí lọ́dọ̀ ààrẹ bóyá ó fẹ́ sọ pé kán mọ́ retire àwọn over 50 tàn án fẹ́ retire in general sí ni àmọ́ bóyá lórí ọ̀rọ̀ yìí náà ni wọ́n bùn àgbọ̀ ẹjẹ́ kò ń bẹ́ o nínú abala ti Sanawole láwa. Ẹjẹ́ wà lọ tààràtàrà sí Èkìtì níbi tá a ti gbọ́tọ̀ sọ wípé ọmọ orílẹ̀-èdè Mexico kan joyè ó joyè gbáwo ní Ìlèkìtì làwọn èèyàn bá ní bó ló ṣe jẹ́ ọmọ Mexico kò yẹ kó rí bẹ́ẹ̀ mo ní bò ní òṣè ní rí bẹ́ẹ̀ sẹ́yìn gbé àṣà yín lárugẹ ṣé bẹ́sẹ̀ lẹ́ ń fẹnu tàbùkù àṣà ẹ má ṣe fa ẹ má ṣe kinní kan àwọn aráàlú èbò àwọn òyìnbó àwọn funfun wọ́n sì wá gbà tẹ́ ẹ bá rí wọn báyìí tán bá ń ké Ọ̀rúnmìlà tán bá ń sáwo wọn ní Mexico ní Cuba ní Brazil ní ẹ mọ̀ wò pé tipátipá lẹ ẹ mọ̀ fi gbọ́ ń tán ń sọ ṣùgbọ́n ẹ mọ̀ pé Yorùbá náà ń sọ wọn wá bá ń tẹ́ ẹ̀ pọ̀nlé àwọn wá pọ̀nlé wọ́n gbé níyì wọ́n wá ń fi wọ́n joyè ní ìsìn inú ń bí ẹ tanra yín àní bí èèyàn bá tara rẹ̀ lọ́pọ̀ kì í sára léèyàn nìkan kò lè ríra lọ́wọ́n àwọn alálẹ̀ ti shift ibi tí wọ́n ti pọ́n àwọn alálẹ̀ lé làwọn alálẹ̀ dojúkọ báyìí èmi ò bínú sí o. ẹjá wa dé Ọ̀wọ̀ níbi tá a ti ń gbọ́ tán sọ wípé alága ìbílẹ̀ Ọ̀wọ̀ tá a múròyìn ẹ̀wà fún yín lọ́jọ́ sí wọ́n náà wọ́n ti bá àánú ẹ̀ wò ń lù wípé kò gbọ́dọ̀ wọ̀lú mọ́ mo ní kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ ilé tó báyìí alága ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo Honorable Tọ́pẹ́ Ọmọláyọ̀ ní ipò náà ti bọ́ lọ́wọ́ rẹ̀ báyìí wọ́n ní kó mọ̀ relé náà o. ìgbìmọ̀ lọ́wọ́ fún kábíyèsí ọba Dr. Ajíbádé Gbádégẹṣin Ògúnóyè 3 Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ kéde èyí níbi ìpàdé oníròyìn tó wáyé lọ́jọ́ Ẹtì ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2025 làwọn èèyàn bá ní. Ìgbòho ni traditional ruler bẹ̀rẹ̀ sí jẹ gàba lórí chairman sẹ́bọ́n ní chairman lọ́gá àwọn ọba ni ṣùgbọ́n àwọn ọba ti yarí o wípé láéláé bí àwọn gómìnà bá ti ń halẹ̀ mọ́ kí wá ṣe tàwọn chairman náà agbára ti ń padà díẹ̀díẹ̀ sọ́dọ̀ àwọn ọba wa o. Yàtọ̀ sí pé wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún alága tẹ́lẹ̀ náà ìgbìmọ̀ tí a mọ̀ sí Ọlọ́wọ̀ in Council tún sọ pé àwọn èèyàn ìlú Ọ̀wọ̀ pàápàá kò fẹ́ rí Ọmọláyọ̀ nípò alága mọ́ o. ìgbìmọ̀ náà fi kún pé àwọn alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè ìlú Ọ̀wọ̀ pàápàá kóró ojú sí Ọmọláyọ̀ wọ́n ní wọ́n sì ti ta kété sí pẹ̀lú wọ́n ní àbàtà ta kété bí ẹni òbódò tán o pẹ̀lú ìwà àbùkù tó hù sí orí adé àti àpèrè ìlú Ọ̀wọ̀ tó ti wà láti ọdún gbọ́ọ̀rọ̀ pẹ̀lú agbára. ìgbìmọ̀ ẹ̀ka tó ń rí sí òfin níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ni a gbọ́ pé
ó dá alága tẹ́lẹ̀ náà dúró fún ìwà ìtọ́ àti títàbùkù ipò ìṣẹ̀ǹbáyé o. Wọ́n ní ọ̀rọ̀ àbùkù wo ni Ọmọláyọ̀ sọ sí ọlọ́wọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, ọ̀rọ̀ orí fóònù kan ni a gbọ́ pé ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Ọmọláyọ̀ sọ pẹ̀lú ìbínú sí ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ Ọba Ajíbádé Bárígẹṣin Ògúnóyè kẹta. Ohun ẹnu alága tẹ́lẹ̀ náà tí wọ́n ká sílẹ̀ ló sì di ohun tó padà wá di wàhálà. Mo wá ní kí ló wá dé tẹ́ fi wá fẹ́ bánu ẹ̀kú òun lù, kí ló dé? Ọjọ́ Ẹtì àná tí í ṣe ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2025 ní ìpàdé àwọn oníròyìn wáyé ní ààfin ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ Ọba Ajíbádé Bárígẹṣin. Níbi ìpàdé náà ni Gwadọ́gbọ́n ti ìlú Ọ̀wọ̀ àbí Ọ̀gwadọ́gbọ́n, forgive me o, Àgbáòye Ọ̀mọ̀wé Adémọ́lá Ọbánáyẹ ti kà á sí etí gbogbo àwọn oníròyìn. Ìgbìmọ̀ yìí fi gbogbo ara kọ àbùkù ìta gbangba tí ẹni tó hùwà èèwọ̀ yìí hù sí kábíyèsí. Lẹ́yìn ìjíròrò kíkún, ìgbìmọ̀ lọ́wọ́ fi ohun kan sọ̀rọ̀, a sì fẹnukò pé ẹni tó sọ̀rọ̀ àbùkù yìí ti di adẹ́tẹ̀, pé inú gbónílé adẹ́tẹ̀ o, pé àwọn ò fẹ́ rí nílùú mọ́ o. Wọ́n láwọn fẹnukò pé àwọn èèyàn Ọ̀wọ̀ àti àwọn olórí ìlú Ọ̀wọ̀ kò fẹ́ nípò alága ìjọba ìbílẹ̀ ẹ̀ wá lè lé ń lu òfin òfà ìgbàyìn kẹ́ lé ń lu ẹ̀ lé ní ọmọ wọ̀lú Ọ̀wọ̀ lóde ẹ̀ lé ní ọmọ wọ̀lú Ọ̀wọ̀. Ó rẹ̀ yá kúrò bẹ́ẹ̀, ẹ mọ yanjú ọ̀rọ̀ ara yín o, Ọlọ́run ó bá yín tún gbogbo ẹ̀ sí o. Ẹ jẹ́ àtẹ̀wájú nínú abala ti Sanawole o. Ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ Prophet Elbuba níbi tán náà ti sọ fún ààrẹ Tinubu pé kó bá ààrẹ Amẹ́ríkà ṣe o, ó fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Amẹ́ríkà pé àsìkò ti tó láti make history. Ẹran ti Prophet òun ló ń kì fún àwọn Fúlàní lọ́jọ́ sí, Fúlàní bí, Fúlàní lọ́yọ̀ọ́, Fúlàní lógùn state, Fúlàní ní ìkíní kan, òun ló ń kì fún wọn. Òun ló ń sọ fún wọn wípé àṣejù wọn pọ̀, pààyàn ní orúkọ wọn náà ń dá. Ó sì jọ bí ẹni pé Fúlàní ló ń na. Ó wá sọ fún ààrẹ Tinubu wípé fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú President Trump, ó fẹ́ wá help yín ní ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára bá bá dé káwá mọ́ hand over fire. The way out of it is for the Nigerian government to take politics out of this thing. I can tell you, number one, just listening to the social media of most of the Islamic clerics that are from this extraction, you will hear their language is so destructive. So all that they need to do is to pick up those clerics, and it will end up the raising of bandits in the form of Almajiri in northern Nigeria. Number two, go after them and not spare them. There's nothing like negotiation. How can you be paying people that are slaughtering your citizens and you tell me that this is justice? No, justice is to neutralize them. He that comes by the sword will go also by the sword. So the president, this is my advice to President Tinubu, God allowed him for such a time like this. America has come up. Let him align with America and let them go out and flush them. And this thing will come to an end by God's grace, and Nigeria will emerge as one of the greatest nations in the continent of Africa and the world. May Allah officials should all be arrested. They are part. They know. And I keep saying it, they know. Magban and Mayati Allah are the terrorist association. So they should be proscribed as terrorist group. They should be arrested and then disbanded in this country. It is a calculated plan. That is why it's a genocide. Let me give you an example. When they came in and they attacked Chibok, Chibok is dominantly a Christian community in Borno State. And so when they came, you realize that the victims were purely Christians and the Christian community was completely emptied. When they went to other places, you check the pattern. It's always Christian community. When they went to Goza, it is the Christian community that were completely ransacked and the people were completely doubted and all of that. As long as you don't deny your faith and you say you're going to hold onto your faith in Jesus Christ, you are going to go. So these are jihadists. And this is just who they are. And they are getting backing, and this is the reality. They are getting backing from certain individuals that are in government. As I talk now, they are in government. And they have been in government in the past. Fulani Oshun, Fulani Ekiti, Fulani Sokoto, Fulani Kasina, Fulani Kaduna, Fulani Plateau, Fulani Benue, Fulani Taraba. Are you the only tribes in Nigeria? Ẹ wo jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà tá a bá ń sọ gbogbo Fúlàní tá à ń pariwo léèyàn lórí pé wọ́n dá mo mọ èèyàn kan nù wọn náà lẹ́ ń wò yìí Prophet Elbuba ẹni bó ṣe ń pariwo léèyàn lórí àti kọ́ fọ́nrán tẹ gbọ́ láàsì tó ní Fúlàní Ọ̀ṣun Fúlàní Èkìtì pé sẹ́yìn nìkan lẹ́wà Nàìjíríà ni àwọn náà mọ àwọn tó mọ̀ òótọ́ rẹ̀ wípé àwọn iṣẹ́ ara ẹ̀yà Nàìjíríà
n tó wá sọ̀rọ̀ fún gbogbo àwọn onírìkìsí gbogbo àwọn tí ń gbé plákàdì kiri tán ní àwọn ò fẹ́ Trump ẹ wo wọ́n á dáràn bọ ààrẹ Tinubu lọ́rùn táàrẹ Tinubu ò bá tètè pa wọ́n lẹ́nu mọ́ ẹ mọ̀ wò wọ́n ní n tó sọ̀rọ̀ ó ní you stay in Lagos protesting àwọn tó protest lẹ́kọ̀ọ́ ní báwí ó ní Americans leave us alone ó ní tẹ́ ń gbé kiri nìyẹn tànà ló ń sọ òun ṣe tòní tẹ́ rí inú Abala Lerefe ìní nìyẹn ṣẹlẹ̀ kọ́tì àwọn ṣáìtì nìyẹn ṣùgbọ́n ó ní please come to the north and say that with your full chest while you're busy protesting Lagos for camera angles ó ní some of us are attending ó láwọn ń lọ sí burial ó ní not photos hopes ó ní this isn't a movie set it's real life soaked pẹ̀lẹ́jẹ̀ àti ẹkún ó ní if you really want to stand for truth come where the bullets are being fired ó ní ẹ máa bọ̀ níbi tó ti ń yìnbọn níbi tó ti ń pa àwọn èèyàn ó ní kìrìsìtẹ́nì tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá ó ní kìrìsìtẹ́nì jẹ̀kọ̀jẹ̀kọ̀ ni kìrìsìtẹ́nì Ọlọ́run fún mi lówó fún mi lọ́lá ó ní àwọn gangan ni Matthias ní ilẹ̀ Haúsá gangan làwọn ń fàyà gbọ́ta kò tí ì wà measurable kò tí ì wà commensurable pẹ̀lú ariwo tẹ́ ń bá wọn pa ẹ tún wá jáde tó yẹ kárí èèyàn kankan tí ọmọ gbé placard káàkiri pé kí Trump mọ́ wà pé ẹyin Trump ló ń wà pé kán proscribe àwọn mìíràn ti àlà kán pè wọ́n lórúkọ tó ń jẹ́ gangan ó ní agbésùmọ̀mí ni wọ́n ẹ̀yin náà gbọ́ léèbò ọmọ Fúlàní sí lòun náà jọ́ọ̀sì ní kíní ẹ̀ wá kó bẹ̀rù wọn kẹ́ ẹ bá mọ̀ wípé àwọn kan láyà kì í sáwọn tí wọ́n mọ̀ pa gọlọgọlọ ní tí ò tí ì jẹ́ kémi sọ̀rọ̀ sáwọn bàbá wa nú gbàgbọ́ mo dárúkọ àwọn méjì kan fún yín àwọn mẹ́ta sá mo ń gbọ́ mo ń yọ ọgbọ́ ni o n ò sọ pé kẹ́ ẹ gbà o mo ń yọ ọgbọ́ ni mo ti kọ̀nfàmù ẹ̀ fúnra mi n ò kọ̀nfàmù ẹ̀ fún yín fúnra mi mo kọ̀nfàmù ẹ̀ fúnra mi èmi àti ẹ̀mí inú mi la jọ ń sọ̀rọ̀ pé bàbá ẹ̀ mọ̀ sí ìgbésẹ̀ tí Trump gbé kò sí kankan nu wọn tí ó jáde ẹ mọ̀ wò tí ó sọ pé Trump ò ṣe dáa kàkà bẹ́ẹ̀ ààrẹ Tinubu náà kọjú sí yóò sì dá bẹ́ẹ̀ bá lè dúró gbọ́ ti bàbá wa Adébóyè lónìí wọ́n advice ààrẹ Tinubu ṣùgbọ́n wọn àmẹnujá pé Trump ò ṣe dáa o àbò ṣe dáa wọn ti ẹ̀mẹnujá. òun náà lẹ ti gbọ́ yẹn o àwọn kan ń sọ òótọ́ lára wọn àwọn kan ń fapá jánu kò sóhun tẹ́dìyẹ wọn tó lè fi ẹyẹ àṣà sí ó dà ẹ jẹ́ wá lọ tààràtàrà sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala èèyàn olólùfẹ́ abala comment section ó yá àyà pápá àròjọ mùsùlùkùn. wọ́n máa tún kí wọ́n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ abala comment section at Mọ́rẹ́ Adéyẹmọ bàá mi ní ó bí mùsùlùmí pọ̀ ní Amẹ́ríkà o kódà gan mùsùlùmí ní dókítà mi ní Texas o wọ́n tẹ lọ́ọ̀bù sí ẹ ṣeun tẹ́ ẹ bá wa confirm ẹ o torí wọ́n ń sọ bí ẹni wípé Trump ò fẹ́ rí mùsùlùmí kankan l'Amẹ́ríkà o mọ́ mi fún mi lọ́lá bẹ́lẹ̀ wọ́n ní ọ̀bẹ̀ni bọ́bí alálùbáríkà ẹ kò ní ṣubú dànù in Jesus name amen kí I love you we love you too mọ́ mi àníjọ ṣubú àní dànù àmọ́ dìde ni àmọ́ ga gíga làbọ́jọ́ gíga làbọ́rùn àmọ́ ga ni bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ bá mi alákàdá ọ̀pẹ́ bí wọ́n ní I twale you ni o I twale you ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation no going back Ìgbòho ṣáná níbẹ̀ ni o bàbá Akíntóyè níjọ wọ́n tẹ lọ́ọ̀fù sí a bá mi òkè ńlá adédọ̀tún wọn ní Bobby olùkùnmí àtàtà kí ló dé tí ó fi jẹ́ wípé last minute ní Kanu ṣẹ̀ṣẹ̀ decide láti enter defence bó ṣe wù nù o. wọ́n ní òwe Yorùbá sọ pé àyà ò fẹ́ kí gígùn tẹ́lẹ̀ kí ó tó sọ wípé ẹrù àná òun ń bẹ lórí igi ó sì bá àná rẹ̀ kẹrù rẹ̀ wálẹ̀ November 20 ló máa tó mọ̀ wípé àwọn Afẹ́nifẹ́bi ló ń sọ̀ráǹdì òun ẹ̀sùn kírun jàre bá mi ẹ̀kú òun ẹ̀kú ọ̀gbọ́n mọ́mí Anna Adébóyè wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling thing omi àmàlàkọ́ yìí o ọbẹ̀ gbẹ̀gìrì ní o fún àbùlà àwọn ará Ògùn state yóò bínú sí o abẹ́ẹ̀rí títì at Rosemary Fábùmúyì wọ́n ní ọ̀gbẹ́ni Bobby o àwọn ọ̀bàyéjẹ́ ni àwọn wọ̀nyí o wọ́n jẹ̀yà àwọn àjèwé ìyá at Salibakari wọ́n ní ọ̀gbẹ́ni Bobby good PM ẹ bá wa sọ fún bàbá Àsàrí Dòkúbọ̀ ẹ yọ bàbá kò lẹ́yìn ẹ̀ àṣàrí làṣàrí ń jẹ àṣàrí Dòkúbọ̀ kó bá wa lọ sí Sambisa Ogun State is part of Yoruba land. If the leaders are not doing the right thing now, how can we believe they will when there is Yoruba nation? What have Miyetti Allah guys have been doing about the bandits in their midst? Wọ́n ṣe nǹkan kan wọ́n bí wọ́n ṣe ń pariwo ariwo òbòsí náà ń ké bonu. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní Obi Àtàyà I'm enjoying this program. Read the lectures on students. This should be extended to Alausa Secretariat Ikeja. Those that were wrongfully collate their names for sudden retirement are also affected. God judgments await all the evil officers from London.
mọ́ mi ẹ̀ ń gbóòórùn kankan ní aláwùsá mi. Bẹ́ẹ̀ ni Ahmed Akinlabi bá mi ní Chief Bobby ẹ̀kú iṣẹ́ ribiribi o, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Trump kò ní gba àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni kó tó strike o, ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni o, ọlọ́run ní mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin northern Nigeria ẹ̀kọ́ àlejò Trump o, àwa southern àpò ìpalẹ̀mọ́ òmìnira àṣẹ́gun kó yí padà yóò sì yẹ yín bẹ́ẹ̀ ṣe pé òun àbí ọ̀tẹ̀ lọ́ọ̀fù sí a. Ẹ jẹ́ àwádé ọ̀dọ̀ àtìmáàmì wọ́n ní ibà àfi pàkà ibà kọ́ àwá sí 16 èmi lẹ̀ ń ké sí 16 lèmi náà. Ayakundusi olówó orí wa is caring and listening. Abala àfi pàkà has gained more prominence. Adúpẹ́ o baálé wa, my regards to our distinguished ambassador. In fact ó dùn jèrè lọ bá a ṣe ń sọ ìgàn gbogbo a ṣe act. Bámi Olúwọlé Bákàrè wọ́n ní God bless Ogbeni Bobby and his crew, amen. Wọ́n bú sẹ́rin ayọ̀ bámi ọ̀yẹ́ kò ní yẹ ẹlẹ́. God bless all of us. Bẹ́ẹ̀ náà ni àti Smith Farida wọ́n ní ibà inú mi dùn ayọ̀ mi kún ọlọ́run ní o, ayọ̀ ní tiwa lọ́jọ́ gbogbo, bìjà kún fàyà kún ọkọ̀ gbogbo àwa oldies youngies, kudos to you Oòduà nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀panu èmi náà tún ti máa àdúrà kan náà àdúrà mùsùlùmí, bìjà kún fàyà kún mọ́ mi riskat ni wọ́n gbà àwọn àdúrà yẹn. Báàmì orí ọlọ́run rí wọ́n ní ibà confam èmi faramọ́ ìgbésẹ̀ tí house gbé lórí àwọn tíṣà yẹn o, ṣùgbọ́n ó yẹ kó kan àwọn senate àti rìpọ́tà oníròyìn tó fi ìròyìn kó wo ìyàwó inú gúrùpù mọ́ra ara ń ta yín. Òjòwú báàmì orí ọlá orí òjòwú ni ọlọ́run mo ṣe ẹ̀mọ́ ni. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ at Amazing Grace wọ́n ní bàbá Great Ife o, àsìkò ti tó kí sanity dé sí university senate government parastatals àti schools of nursing àti polytechnics mama soja àgbà aláwọn alumni Great Ife ń bí gan. Mọ́ mi evangelist náà Great Ife náà ó dà pé mọ́ mi Mutolani Martins náà Great Ife náà. Ó dá o at Alhaja Modina Solomon wọ́n ní bàbá always say the truth, I like this bàbá a lot. Bàbá sóbọ̀ wà létan gbé wa débẹ̀ lánàá. Bẹ́ẹ̀ ni mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní welcome Ogbeni Bobby, God continue to strengthen you and Aya, amen. Love from Mama Dollar, mo fi ohun love ká mo rí love tẹ̀ fi ránṣẹ́ mọ́ mi. Èmi àtàwọn náà love yín o. Bẹ́ẹ̀ náà ni at Obilade Mos wọ́n ní well done Mr. Bobby, mo dá padà fọlọ́run ẹ̀ ṣe bá mi o, ọlọ́run ní gbé wa débẹ̀ òun ní well done tọ́ sí ìṣá wa. Mọ́mí Dorcas Dalo wọ́n ní respect brother mi Ogbeni Bobby for your humble spirit as you said, ignorance humility mọ́mí kò yí sí o, ṣùgbọ́n èèyàn máa fi èèyàn nígbà kéèyàn ti ara èèyàn kan sẹ́lọ̀hún gẹ́gẹ́ bí bàbá mi Barrister ti sọ pé èèyàn nígbà ni wọ́n máa lè mú yàn sẹ́lọ̀hún, ṣùgbọ́n ṣé àwa ìwà bínú ni Bobby náà máa bínú, ṣùgbọ́n bí n bá tún ti rántí wípé wọ́n lọ́n mo ń fi kíní kọ́ sùúrù ni mo sì ń kọ́ ọlọ́run sì fi yé mi ó ń yé mi ẹ̀kọ́ tó yé mi yéké ni. Bẹ́ẹ̀ náà ni at boss 54 wọ́n ní Ogbeni Bobby keep up the good job and gbádùn program ẹ gan ni o, mọ́ mi ẹ̀sìn bá mi ẹ̀sìn ọlọ́run àtúnbọ̀ máa fún ẹ̀sìn àmì wọ́n mọ̀ bá wa ṣe ni o kó mọ̀ fún wa ṣe o. Àmì Bọ̀sún from Chicago bàbá ni wọ́n o, bàbá mi Bọ̀sún yóò dáa fún yín kọ́lọ́ ń jọ ọkọ́ mọ́ bá gbogbo wa ṣe ni ọlọ́run bá fún wa ṣe tó ti gbélé a lọ́wọ́ ó ti parí ẹ̀ ó wá gbélé a lọ́wọ́ ìyẹn mọ̀ ní àtúnrẹ́ alẹ́ fi tàfàlà kó parí iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Dọ́lápọ̀ Akins ọlọ́run obìnrin náà ṣe wọ́n ní Mr. Obi happy weekend my brother, we thank God for the gift of life. Bẹ́ẹ̀ ni o kàmọ́ dúpẹ́ ní tiwa ni o, we need Trump quick ire o my brother Dolly from Dallas Texas, peace ẹ̀yin lẹ súnmọ́ Trump ẹ bá wa tí gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ náà ni bá mi Adésínà Kọ́ládẹ́yìndé wọ́n máa gbàdúrà fún mi ni bá mi yọ yẹ̀yìn Ogbeni Bobby màmá mo sọ wọ́n ní màmá rẹ̀ ó jèrè rẹ̀ kálẹ̀ àṣẹ wàá ìjọ wo la máa ṣègbéyàwó fún gbogbo àwọn ìyàwó ẹ yìí ó sáàrí bàbá wa Fẹlá pé ìjọ kan náà ni wọ́n ṣègbéyàwó fún àwọn 70 àbí ẹ̀rù ń bà ẹni Bobby ẹ̀rù bódò mi bá mi ẹ̀ ń bẹ́ kán lùdò lẹ̀rù ń bà ibi la mú lẹ́kàlẹ́kà ni UK láti kọ́kọ́ fẹ́ lọ ṣèyàwó ẹ mọ̀ wọ̀rí December la ṣe wọ́n fún yín déètì. ẹ já lọ sọ́dọ̀ mọ́ mi Mọ̀dínà Solomon wọ́n ní èkúté ilé paramọ́ bẹ́ẹ̀ ni o ológìní tàjòdè mọ́ mi Mary Odùnú ìtèmi nìkan ni o wọ́n ní ó bí ìtèmi nìkan àtàyà ìbá múlòdùn ìbá gbé wa débẹ̀ mo kí gbogbo wa alágbélé aláyọ̀yà yọwọ́ kò ní ìdìbànújẹ́ àmì àdúrà wa gbàdílẹ̀ o pẹ̀lú wíwá Trump ẹ jẹ́ kí a túnbọ̀ tẹ́ra mọ́ àdúrà ká tẹ́ra mọ́ ni o ire wa ó sojú ẹ̀mí wa gbogbo wa àmì wọn ò ní fi ẹ̀jẹ̀ wa àti gbogbo ẹbí wa ṣètùtù Nàìjíríà láṣẹ Ìdùmarè Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀fù àyà
wọ́n kí ọ o. Bá mi òkè ńlá Adédọ̀tun wọn ní Ọ̀gbẹ́ni Bobby Olùkọ́mi àtàtà bá mi ò ń jẹ ẹ̀yìn ọmọ yín ni mí. Wọ́n ní ẹkú ètò justice Ọmọ́tọ́ṣọ́ yìí ní sùúrù gan ni nítorí olójú adájọ́ tó lè tọ́lọ́rẹ́tì irú ìṣọ̀tì Nnamdi Kanu yìí ní open court. Bá mi ara kan Nnamdi Kanu náà wọ́n ti fi sẹ́wọ̀n tipẹ́ kí ló dé tán fi falẹ̀ tó bẹ́ẹ̀. Kọ́lọ́m ẹ̀ ń bá wà ń rúṣù Kanu yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tàbí ẹ ò mọ iye ìgbà tí wọ́n adjourn sitting nítorí kí ó lè open defence. Kanu náà Kanu fẹ́ gbà kan open any defence ni. Ipò tí Kanu wà confusion break the bone ni wọ́n ní instead níṣẹ́ ló ń debrief gbogbo àwọn defendant. Adájọ́ ní bá mi yóò jẹ́ cancel rudely láìmọ̀ wípé orí live ẹjọ́ ló fi ń ṣeré. Ẹ̀sùn kírun jàre bá mi mú gbà pé ẹnì sun kírun. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi ò Yẹmí Sàlá wọn ni mo kíyàn Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú. Àmọ́ mi Ọlọ́run ní í ṣe o, Ọlọ́run kò ní fi yín sílẹ̀ nígbà kankan. Àmì o gbogbo àwọn tó gbé páálí irọ́ dání yìí àwọn ẹbí Boko ló rán wọn níṣẹ́ o. Trump ló máa borí gbogbo àwọn ọ̀tá Nàìjíríà. Àṣẹ o dọ́bẹ̀ ni pé Trump ni president àwọn Christian báyìí. Oòduà nation tètè dé o wọ́n tẹ lọ́ọ̀sì àwa Christian jàre. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Prince Ade, that is why he wanted to defend himself. No lawyer can challenge the justice face to face. Kanu is on the right path. Ṣé ti rí báyìí pé a lè sùn kakọrí síbi kan náà. Ibòmíì ní bá mi ti rí áńgù mi náà gbàrí. Wọ́n ní Kanu is on the right path. Máàmi Victoria Badejo, ṣàlàáfíà lẹ́wà. Wọ́n ní thank God it's Friday to everyone on this platform. Mock killing today in Nasarawa Beni. When is he going to rest? Trump, please come and rescue us. Tinubu can't undo it. Also, this is heartbreaking and pathetic. Oòduà nation going back. Enjoy your weekend, Obi and yeah, mo enjoy it. Pẹ̀lú wine tẹ́tí ẹ̀ fún mi, mo gbọ́dọ̀ enjoy it. Alhaja Busari Abbas ẹ̀mọ̀kújọ́ mẹ́ta wọn ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbà ńlá ayé oyè yìí pọ̀ ìjọ wo ni ẹ máa wúyè yìí fún wa báyìí ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ní UK láti wúyè ní December ẹ pàdé mi UK. At Toyin Nori wọ́n ní ibà ẹmú location bẹ́ẹ̀ ni wọ́n sọ fáwọn ẹnìyẹn àbí oríta fi ṣèwé òkú ń bẹ àwa náà lọ skul rí a sì mọ bó ṣe rí. Mama Bobby Netherlands wọ́n ní bẹ́ẹ̀ ni Gumi lanu sílẹ̀ bí ìgò tàdá o àwọn òbí wa ní àwọn ọ̀rọ̀ gbìngbìn lẹ́nu àwọn ọ̀rọ̀ kò bá kún gbé wọ́n sọ mí sí ọba ìwò ní ilé jẹun ọ̀rọ̀ náà yàn jẹ́ gbá lọ mọ́ mi kan ní mọ́ ní ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń lọ bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo rohun adébọ̀ mo rohun mú bọ̀ ó yá ẹja ọ̀sán wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tí nẹ́ kó ètò tẹ́ ẹ fi gbé wa débẹ̀ mọ́ mi ẹyẹ sọ bẹ́ẹ̀ mọ́ ibo lèmi ti ń tò ẹ̀yin náà mọ̀ wọ́n ní kí ni Kanu fẹ́ ṣe níbi tí ó wà yẹn àṣìbòrì ẹ̀dá wọ́n mi ní òmò nǹkan kan o bẹ́ẹ̀ náà ni bá mi Akínyẹmí òní wọ́n ní ọ̀rẹ́ mi ó bì bá mi ó kú sẹ́ ìlú wa yìí ó kò ní í sí àṣedànù àmì wa bára wa pẹ́ lágbára Ọlọ́run àṣẹ Ìdùmarè ẹ̀yin èèyàn wa ẹ bá wa dá sí ọ̀rọ̀ èmi àti Bobby yìí kó tó dìjà ọ̀rẹ́ méjì kò gbọ́dọ̀ jà kó fún mi níyàwó kan tó kú o ire ó bí Akínyẹmí òní from USA ẹ fẹ́ fi ṣe mẹ́ta lọ́kan ẹ ti gba méjì ó kù kan ṣé ẹ wá rí lórí kámọ́jáhùn bá mi Barrister kọ́lọ́mbà fọ̀rùnkẹ́ wọn ti sọ rí ńgbà tíjà parí láàrin àwọn àti Kollington wípé ọ̀rẹ́ bí fáwọn ọ̀rẹ́ méjì ò bá ti jà ìfẹ́ yẹn ò lè ẹ̀jẹ̀ ajá ó bá ti jó lórí àwọn ìyàwó mi ni ẹ̀jẹ̀ ajá ọjọ́ wo ni ká mú jà sí. Mọ́ mi fún mi lọ́lá Bello ẹ̀yin náà kọ́kọ́ fẹ́ jágbá lọ́wọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ bá a sọ fún mọ́mí Ògúndọ́lá kí wọ́n wá darapọ̀ mọ́ àwa ìyàwó yín ayò dáa fún yín èmi lẹ́tún tì wọ́n sí tì wọ́n sọ́dọ̀ bá mi Akínyẹmí ìyàwó mi ni mo rí o ọ̀nà mọ́ fẹ́ bìín fún mi o ìjòwú wọ́n ní kán wá darapọ̀ mọ́ àwọn ìyàwó mi o kí a lè bu omi sí wọn lẹ́sẹ̀ omi òkun àbí tọ̀sà gẹ́gẹ́ bí ìyàwó tuntun Nàìjíríà tí wọ́n ń chance Oòduà nation going back àyà you too much love you wọ́n ti love ṣe àti nǹkan panu ṣeun yọ yẹn. At Amazing Grace wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby olúwa kú iṣẹ́ rẹ̀ o olúwa yóò máa ṣẹ́gun fún yín lóòrèkóòrè o àmì o Nigeria government thrives on lies and hypocrisy and what a shame that outsiders ti rí ohun tí wọ́n ṣe tí ilé fi jóná ibò wọ outsider náà ti ń gba owó ìrànwọ́ tẹ́lẹ̀ àwọn tó wá ń pariwo páwọn ò fẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ USA nísìn wọ́n ti ń gba ìrànwọ́ tó bá jówó náà fẹ́ fún wọn nísìn tí ìṣe pé wọ́n fẹ́ gbébọn wá pa àwọn kinní wọn wọ́n á láwọn gbà wọ́n tẹ̀wọ́ gbà kò ní dariwo ó dá mọ́ mi ọ̀dà fún yín mo rí oníṣẹ́ yín gbogbo tẹ́ fi ránṣẹ́ sí ya bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè ká lẹ́wọ̀ àǹkíyín o mo mọ̀ púpọ̀ nínú ìtàn Nàìjíríà àti USA ẹ já wá sí ẹ bá mi gbàdúrà kí Nàìjíríà má ṣẹlẹ̀ sí mi kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa àwọn kan tí ọwọ́ ààrẹ Tinubu kò lè mú tí President Trump máa lè mú mo mọ orúkọ wọn bá mi yọ yẹyin bó o láṣì rí tẹlifóònù Trump ẹ mọ̀ sọ fún àwọn ọmọ Nàìjíríà wọn ò ní gbégbèsè o
mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ wọ́n ní olórí Sadé Lótò wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ rẹpẹtẹ o abẹ́ ààrẹ Trump kí wọ́n bá wa deport gbogbo àwọn ọmọ Nàìjíríà politicians tó wà ní USA padà sí Nàìjíríà kí Olúwa bá wa pa gbogbo àwọn politicians Nàìjíríà gbogbo wọn kọ́ mọ́ mi o Nàìjíríà àrùn pátápátá àwọn kan wà níbi tán lẹ́bínú wọn o àwọn olóòótọ́ díẹ̀díẹ̀ wà nù wọn Tinubu fi CSI sílẹ̀ kì í ṣe ọ̀daràn odò àníṣe nógún bá kàyà ìmọ̀ dóye ire o kàbìtì mọ́tẹ́ lọ́ọ̀sì àti nǹkan ìpanu wọn náwó sókè bíi ìtawó lọ́wọ́ art Ọládélé Adéògùn wọn ní ibà mọ́nà tán mo ń jẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ mọ́níyà wọ́n ní ẹkú ìjọ mẹ́ta o kì í ṣe tìbàdàn o wọ́n ní ẹ jọ̀wọ́ kí ni ìyàtọ̀ tó wà láàrin ohun tí Ìgbòho ṣe àti ohun tí Trump fẹ́ ṣe kò sí yàtọ̀ defensive náà ni Bíbélì ní wòlíì kò ní ní ilé ìlú rẹ̀ shame on ààrẹ olódòdẹ and APC people carrying banners that USA should leave them alone àwọn oníyà ó dìgbàjáre from Minnesota iṣẹ́ bí wọn wá ní ìyá ti mọ́ ọ lára wọn jọ lárí ẹ jẹ́ à lọ sọ́dọ̀ gbogbo ọmọ Nàìjíríà kọ́ mọ̀ bá wí àwọn oníyà yẹn ni o torí kẹmọ́rò kì í mú àwọn àìkóyàn pọ̀ ń bí bẹ́ẹ̀ náà ni Báàmí Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sí orí gbogbo àwọn tó halẹ̀ pé àwọn máa pa Trump àti àwọn ọmọ ogun ẹ̀ ìyẹn gan ló máa jẹ́ kí Amẹ́ríkà lè tètè wá sí Nàìjíríà Olúwa lọ́ra ẹ̀mí ẹ̀ Bobby àmì o mo gbádùn abala ẹni ẹ̀ ń bá ara yìí kó dúró ẹ gbádùn ẹ̀ èmi náà ń gbádùn ara mi bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Nọ́ọ̀rì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èmi ò bẹ̀rù ṣáká láradá mo jẹ́rìí yín ṣé UK lẹ́wà ibo lẹ́wà náà mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní àti ọkùnrin àti obìnrin ta ní Nàìjíríà òkú bá tán kò sí alákòóbá nìyẹn Bámi Richard Ibídàpọ̀ mo ti dọ́dọ̀ yín mọ́mí nǹkan ọ̀nà ni mò ń kọ́kọ́ béèrè wọ́n ní let me introduce myself to you I'm Pastor Richard Ibídàpọ̀ Obey take note of this the Lord will make you Oòduà Nation Prime Minister let's wait and see Bámi Pastor ọ̀dà wọ́n ìfọ̀rọ̀ àwọn pásítọ̀ sí yẹ̀yẹ́ o mo gbà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo rí ìfẹ́ látara ọ̀rọ̀ yín mo rí ìfẹ́ ìfihàn ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ẹ bá ń kí mọ́ mi dáadáa bẹ́ẹ̀ náà ni at Victoria Sóyọ́lá ẹ̀kọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi mú jẹ́ yín Sóyọ́lá ẹ̀kọ́ mi wọ́n ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀kadà ráìdà ti ń gbé ọmọ ìyá kan náà mẹ́rin lọ sí school tí ó jẹ́ wípé ọkùnrin kan ló là wọ́n àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta ni ó ń bá sùn imagine their age is between 5 and 8 years and when he was interrogated ó confess wípé ó ti pẹ́ bí ọdún méjì tí òun ti ń bá wọn sùn imagine tí ó bá wọn sùn láti 2 years 5 years in fact wàhálà rẹpẹtẹ wà ní ìlú yìí o láti ọwọ́ àwọn ẹhànnà tí ó wà láàrin ìlú ó mà ṣe o ọmọ kékeré yóò sì mọ halẹ̀ máwọn ọmọ yẹn ni pé kán mọ̀ sọ wọ́n mọ̀ dẹ́rù bá àwọn ọmọ yẹn ni àwọn ọmọ náà sì rí wọn ní ilé ìsọ́nlé nítorí àwọn òbí wọn náà bọ́ bá mẹ́nu lọ́rọ̀ àwọn òbí wọn náà kọ́kọ́ pa wọ́n lẹ́nu mọ́ ní gbẹ́nu ẹ̀ sọ́hun àti ìmọ̀ bá ṣe ń ṣe kìíní ariwo la máa fi tọ́mọ àti bẹ̀rù gbogbo ẹ̀kọ́ láriwo àti bẹ̀rù Nàìjíríà mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní wèrè jọ̀hún ní gbogbo àwọn wèrè jọ̀hún mọ́ọ̀mí ẹ sì ní Mẹ̀dúgùrì ilẹ̀ ti dàgbà yóò bá paraku ní yóò bá pọ́nbélé wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin o ẹni jẹ́ gbé olóò máa kú jù bẹ́ẹ̀ ni Ọlọ́run kò ní jẹ́ kí àwọn ọmọ wa lọ gbé egun eléegun àmì o wọ́n ní ẹni bímọ ọ̀ràn ní pọ́n o kí ìyá rẹ̀ jìnnà lọ máa ràn o óbì ò jẹ́ ìmọ̀ mi ẹ fẹ́ sọ pé lọ́ọ̀fù mi èmi náà lọ́ọ̀fù mi. Advocate Victor wọ́n ní allegedly Bobby, it is clear that the president was in Aso Rock to read script to the citizens and senators as rubber stamps. Nigeria law only for masses. Aya the 2-in-1 who controls Nigeria? Alliance or human? Kò yá wa náà o. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Mùsùlùmí ọmọ Amẹ́ríkà wà o bẹ́ẹ̀ ni. At Meg Olawani, no time to waste time. Trump, come quickly. Oh, Nigerians need you as fast as you can. The only things that concern the leaders are injustice in the land and 2027 elections. At Victoria Oloba, why are you surprised? Tinubu said he will continue where Buhari stopped. I support powerful intervention. Tinubu is only ranting. Báàmí alágbára mọ̀ ní president Nigeria náà. When the amen God will frustrate all the politicians and their collaborators to wipe out innocent, all Nigerians who are in denial, Nigeria will also happen to them. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe deny ensars sí títí rè pọ́n pààyàn ń bẹ́. At ìyàwó mi àgbà Títílayọ̀ Oyèbánjí wọ́n ní owó tútù àti àlàáfíà fún ọkọ wa. Mi ò fẹ́ ìyàwó tuntun mọ́ o, ilé ti kún o, àwọn ọmọ wọ́n ti ń lọ síbi ọdún kìlà tó ń wá nítorí ọkọ wa handsome mọ́ mi ẹ̀jẹ̀ alógbà yìí. Bẹ́ẹ̀ náà ni àtàfinúsọgbọ́n wọn ní ibà gbé wọn débẹ̀ ibà sojú abẹ́ ń kó wọ́n ní ẹ ò ní dèrò ẹ̀yìn àmì o ìgò tàdá ní ìgò tí ẹnu rẹ̀ fẹ̀
tí wọ́n ń rọ tàdá íǹkì tí wọ́n fi ń han kéwú sí bọ̀rúbọyè o. Bá mi yọ yẹ̀yìn àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́. Mojí Adésanya, wọ́n ní they should just release this man for God's sake, ìyẹn Kanu Nnamdi. Ismail, bá mi ní wàhálà wà nílẹ̀ ní Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, lọ́hùn ó yanjú gbogbo rẹ̀. Sedu, wọ́n ní President Donald Trump, please come to Nigeria quick, come and help us, this is too much for us. Donald Trump, please come o, wọ́n tẹ love sí Donald. Báàmì Adétáyọ̀ Adégẹyè, wọ́n ní obì Nàìjíríà ti dàrú lórúkọ Olódùmarè kò ní tóró Oòduà yóò rọ́nà lọ. Wọ́n ní Trump yóò gbà wá, Kóìkí Olódùmarè yóò rọ̀ yín lójú o, ẹ̀yin ya wá dára Olódùmarè yóò tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Àṣẹ from Network New Jersey USA. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ìbùkún ni fún Oòduà Nation. Báàmì Adébẹ̀rẹ̀ Kẹ́hìndé, wọ́n ní bí mo ṣe ń wọ ọ̀rọ̀ yìí, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní US Army ti ṣetán láti ṣáájú nínú ìjà yìí o. Wọ́n ṣetán láti gba ìran wọn lábẹ́ èmi sọ pé Yorùbá ló fẹ́ pọ̀ jù nínú wọn. Èmi yín sọ bẹ́ẹ̀ àbí? I can't wait for Trump army to land. Bẹ́ẹ̀ ni ibi tán swear allegiance wọn sínú Amẹ́ríkà ni ọ̀pọ̀ wọn gan-an èmi ìtìlẹ̀ wọ́n ní kí mi ìyá torí gbogbo wọn kọ́ ló yá, wọ́n ní kí mi ìyá passport Nàìjíríà ẹ̀ nígbà tó fẹ́ wọnú iléeṣẹ́ ológun ni. Bẹ́ẹ̀ náà ni àti Dorcas Odolúwatúnmiṣe, wọ́n ní Arẹwà túbọ̀ tú àṣírí àwọn ìjọba Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ọgbọ́n fàágùn ní Tinubu ń dá torí 2027 tí kò ní wáyé tó jẹ́ wípé àwọn tẹ́rọ́rìsì á túbọ̀ máa pa Kristẹni. Oòduà Nation going back from Providence, Rhode Island. True questions, when I dey tell you this intervention will be the light option choice of collaboration Naija forces go eventually choose. Not only you will be wrong thinking they are coming for Boko only, but these men will settle on your land and do just like what happened in Afghanistan for 20 years. It took 20 years before they left. Wake up, both China and US are your problem. Watch, Russia eventually will come in too. Gbogbo wọn máa wá, ẹ̀yin lẹ́ làdílẹ̀, àwọn olórí yín ló làdílẹ̀. Ẹ má wá bí tá ti ń rọ́ǹgì. Ẹ ti yà ń wá bí tá a ti ń rọ́ọ̀gì ńlẹ̀ ẹ̀rọ ẹ má wá bí tá a ti ń rọ́ọ̀gì, gbogbo alájọ ń sọ à ń fi èrò ọkàn wa hàn ni. Ẹ jẹ́ àdọ́dọ̀ Atolúyẹmísí Abẹ́gúndé, wọ́n ní sure Sultan of Sokoto and Gumi are happy that Christians are dying in numbers. Abẹ́rẹ́ rí bọ́ sí ń sọ̀rọ̀ ni. Màámi, mo ti ń fojú wa yín, wọ́n ní ibà inú mi dùn, ibà dùn mí nínú, ibà àrídùnnú, ibà múlùdùn. Gbogbo ẹ̀ sáà ń dùn ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkàrà àtọyìn àfi gbọ̀n lọ́hùn. Wọ́n ní ibà adùn ìdílé aláyọ̀. Ìwé amúpìtàn tún fìdí rẹ̀ múlẹ̀ pé Fúlàní kì í ṣe ara wa. Bẹ́ẹ̀ ni Fúlàní wọ ilẹ̀ Haúsá gẹ́gẹ́ bí oníṣòwò ìsọnù kí wọ́n tó dé àlàáfíà jọba láàrin gbogbo ẹ̀yà. No tribal conflict. They came with violence of which Ọ̀yọ́ Empire was not left out. No thanks to the British. Àyà Kùndùsì. Abẹ́rẹ́ tí pásítọ̀ kan sọ lónìí ni tó ní ìyá Ṣàngó tó wá di àpèrè mú ní Ọ̀yọ́. Wọ́n ní ará òkè ọ̀yà ni. Bẹ́ẹ̀ náà ni at Isaac Strongtower, wọ́n ní this is a country that manufactured drones. Mọ́ mi rí Scott Adigun, mo rí yín dáadáa, wọ́n ní ibà fi pàkà kú dédé wòye, àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àmín kún fáyà kún àsìkò yìí ni ó yẹ kí kọ́rẹ́ǹsì kọrin, ẹ jẹ́ kí wèrè kó bẹ́ẹ̀ ni ẹ jẹ́ wèrè la fi ń wo wèrè kí àwa Yorùbá lè rí ọ̀nà Ọlọ́run ti dé sí yín báyìí o. Trump ló rán sí yín, iná kì í kígbe, àlàó ń sá lọ, kèrègbè ń yọ nídìí bàbẹ́ lẹ́mu, ọ̀sẹ̀ pòtù ní Ẹ̀gbá wèrè kàkúùlù fún yín. Àṣẹ salam, love you plenty bàmí, we love you too mami. Mo rọ́gẹ̀dẹ̀ tẹ́ fi ránṣẹ́. Bàmí Alhaji Mustapha Wasiu, wọ́n ní Tinubu kò lè rí nǹkan ṣe kí Trump tètè máa bọ̀. Ó dá ẹ káàbọ̀ padà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ má jẹ́ àgbà táìmù ara wa, ẹ wá nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan fún weekend tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà, ẹ wá nǹkan olómi wọ́ọ́rọ́ tàbí olómi tútù tàbí lẹ́yìn òdòdó sí kẹ́ ẹ mọ̀ fi gbádùn, kẹ́ ẹ mọ̀ fi sayọ̀ sí lọ́rùn. Bẹ́ẹ̀ náà nìkan wá máa gbé yín débẹ̀ báyẹ̀ bá pín kókalẹ̀ kókakó ìmọ̀ rán yín 55 lines yóò yá kò ní yẹ̀lẹ̀. Mo dúpẹ́ táìmù yín tẹ̀ ń fi ilẹ̀ o, èmi náà ò ní waste táìmù yín torí time na money. Ẹ jẹ́ àlọ́ tààràtàrà sínú ìròyìn alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ Gumi tó sọ wípé bandits are on revenge mission but they listen, pé wọ́n ní etí ìlú àtàyà àgbàṣẹ bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ́sẹ̀ wọ́n fẹ́ wá gbẹ̀san ni, ẹ̀san náà ń gbà. Ìbẹ̀lẹ̀ yẹn kan ti wá fẹ̀sùn kàn wípé wọ́n gangan agbódegba agbésùmọ̀mí ni wọ́n ló bá yarí, ló bá gbáta parí, ló bá pe lọ́ọ̀yà rẹ̀ ẹ̀lú jọ bá mi file case lòdì sí arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Malcolm Omirobo. Nìyẹn náà bá dá lóhùn wípé ó gbádùn, so wá rò pé ń bẹ̀rù rẹ ni,
Only my attention has been drawn to a 24-hour ultimatum issued by Sheikh Ahmad Gumi demanding that I retract my public statement, calling on Nigerian government to investigate its consistent public defense of terrorists. Pé tí yẹn sọ ojú wípé ó pe ìjọba pé wá mú ajá ìṣó, ajá sàríà, ajá àwọn terrorists tí máa fi gbogbo ojúmọ́ gbèsè wọn lẹ́yìn. Investigate ẹ̀yẹ lọ́wọ́ wò. Ìyẹn ò bá lóun fún ní 24 hours. Ìyẹn Gumi pé kó fi kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́. Mo ní ìwọ gan tó yẹ kán fún ní kò tí ẹ kán fún wọn tó 1 hour. Tó yẹ kán fi gbé ọ. Wọ́n ní for the avoidance of doubt. Torí ẹ̀ làwọn kan ṣe ń ṣàríyànjiyàn pé àwọn òrùpa rẹ̀ Tinubu ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ rẹ̀. Torí Kano ní nǹkan ṣe ni ó yẹ kán ti gbé Gumi. Mo ní àtijọ́ òun náà ti ń sọ. Nínú abala RAYE náà, a lọ sọ́dọ̀ Sheikh Akeugbagold nínú abala RAYE ni o. A ti káde ìròyìn lẹ̀. Àwọn náà sọ àwọn ọ̀rọ̀ kan afẹ́ yẹ̀wò. Only for the avoidance of doubt. Ó ní bó bá rò wípé òun bẹ̀rù rẹ̀ Gumi wá gbọ́ o. Ó ní mọ̀ sí iyèméjì lórí rẹ̀ o. Ó lóun sọ pẹ̀lú ohun tó jákè wípé ọ̀rọ̀ tóun sọ kò wà defamatory. Òun ò sì lè kó jẹ pé a constitutional protected commentary made in the public interest. Ó ní constitution gbé lẹ́yìn. Ó lóun sì rely lórí verifiable fact and the provision of the constitution of the Federal Republic of Nigeria and the terrorism prevention and prohibition. Pé tí òfin yẹn sọ tí àti yẹn sọ ni pé kàn gbèsè bó wọn ṣe prevent ìwà agbésùmọ̀mí pé ìwọ sì ń pọnú mọ́ wọn, òun sẹ́ẹ̀lì òun mákẹ́ẹ̀tì wọn, orí ẹ̀ ló ń ṣe péjọba sí ọ. Only I did not accuse Sheikh Gumi of being a terrorist. I only called on the appropriate authorities to investigate his public utterances, engagement, and advocacy on behalf of armed terrorists, which is a lawful civic duty under Section 1424-45 of the Constitution. Pé iṣẹ́ ọmọ ìlú lòun ṣe. If Sheikh Gumi believes he has been defamed, the proper forum is court. Ó ní kó gba ilé ẹjọ́ lọ. Láwọn ọmọ Nàìjíríà bàbá dá sí pé òótọ́ ló sọ wípé ṣé bí wọ́n ń wà ní Saudi pé wọ́n ti fẹ́ prosecute ẹ̀ Saudi gan wọ́n lè padà ní pé lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí náà ni. Mo ló tiẹ̀ ti dáa bẹ́ẹ̀. Bàbá wa kan náà tiẹ̀ já wá sí wọ́n ní ọmọ kan tán mú ní UK nígbà kan tán ní òun náà fẹ́ já plane. Wọ́n náà sọ wípé wọ́n trace ẹ̀ lọ́dọ̀ Gumi náà mọ̀ ní àwùjọ ẹ̀ àbí ọmọ ìdí tíjọba Nàìjíríà fi ń wòran o. Ìjọba ti ń promise yẹn pé wọ́n fẹ́ di terrorism náà rí o. Wọ́n ìgbésẹ̀ kankan tó kó jẹ́ǹtì báyìí lẹ́yìn pé wọ́n rí sọ fún àwọn service chiefs. Kò tí ì dá nǹkan kan lẹ́yìn àwọn mẹ́nìkìní. A wá lọ tààràtàrà báyìí sí ọ̀dọ̀ ká tó lọ sọ́dọ̀ bàbá Adébóyè. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bọ̀dà Délé Fárótìmí. Ìtàn náà ti ń sọ wípé àwọn ò fẹ́ kán káwọn mọ́ kọ́nà. Àwọn ò fẹ́ kán dúró lórí pé genocide Christianity nìkan ni, pé àwọn fẹ́ dúró lórí genocide gbogbo ọmọ Nàìjíríà, pé ká jọ pẹ̀lú pọ̀ ká bẹ̀rẹ̀ wé. Mo ló dáa bẹ́ẹ̀. Bọ́n mùsùlùmí alálàáfíà náà bá lè fẹnu kò sí. Kán shout down gbogbo àwọn oníjàgíjàgan tán attack Kristẹni. Torí kìí ṣe Kristẹni ló yẹ kán attack. Normally ó yẹ kán gan fọwọ́ sí ni pé ẹ̀yin Kristẹni ẹ̀ sì ṣẹyẹ o. Ẹ bá sọ tiwa náà fún ọ. Ó dáa ó tiẹ̀ ti wá dá. Ẹni tá à ń wá lọ sí Sokoto, ó ti wà lápò Sokoto wa. USA ẹ mọ̀ bọ̀. Kìí ṣe Kristẹni nìkan náà ń pa, wọ́n ń pa mùsùlùmí náà. Bí ó ṣe bá ṣe jọ kó gùn jánu. Pé ṣùgbọ́n sọ́ra yín o, eléyìí tẹ́ fẹ́ mọ́ fagídí ṣe ẹ fọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n ó ti sú USA náà, wọ́n ti náwó, wọ́n ti nára, wọ́n ti bá yín fọwọ́sowọ́pọ̀, wọ́n ṣí intelligence pẹ̀lú yín. Síbẹ̀ náà ẹ mọ́ọ́rẹ́, ẹ fojú olóore gún gíní, ẹ tún pè wọ́n lórúkọ ẹ̀ náà wà nídìí terrorism. Náà sì fún yín ní wọ́n fún yín lórúkọ àwọn èèyàn mú ṣe, wọ́n sì yarí pé ó dá àwọn ò ní fún yín lórúkọ àwọn èèyàn mọ́, àwọn ó fi síta gbangba, àwọn fúnra àwọn ó sì gbé ìgbésẹ̀. Òjùbá náà lọ ó dá ẹjá gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá Délé Fárótìmí. Bàbá dé ká lọ sọ́dọ̀ bàbá Adébóyè tààràtààrà. There was one imam a few years ago who was honored for hiding God knows countless number of Christians in his mosque in Plateau. Who are the people hunting those Christians? The only thing that qualified them for death was their faith, and their faith is linked to their ethnicity. Because as I told you at the beginning,
Religion is a matter of ethnic, is a matter of identity in northern Nigeria. That's why the northern Christian is not the same as the southern Christian. All these pentirascals in Lagos and everywhere can be lying about whether there is genocide or no genocide. The Ekwa pastor who is burying his church members and tribesmen in droves, he knows what is happening to him. When he knows that he can't even go back to his ancestral land without risking death, he knows that it is genocide. So I don't need Trump to tell me what I have seen and heard within, and I've been speaking to, I have been using the word genocide to describe what is happening in Nigeria for close to 10 years. Then all of a sudden, people whose ears were blocked and were not listening are suddenly listening. It's not because they cared. They don't need Trump to tell them what's happening in their country. They are complicit in what is happening in their country. That they are certainly bleating now is because they know that all of a sudden, somebody crazier than them is asking questions of them, not because something strange is being told to them. They are already aware of the fact of it. And if they don't want to call it a genocide, they don't want to call these things massacres, even though they themselves have been directly complicit. They were there in Lekki, they were there in Zaria. So it is nothing new. These are persons exercising the powers of impunity extended by the Nigerian state and the insurance that comes with that nothing will happen, they can do as they care. No consequences. How many of these murderers are in prison? Instead, they will say they are repentant. Where have you ever heard that in the world? Repentant terrorists. You are calling people bandits. You are calling genocide farmer headers clash. What nonsense? Which farmer is clashing? How can a farmer who holds nothing be clashing with somebody carrying Kalashnikov and M16 rifles? And they are calling it farmer headers clash. And you find government persons peddling that idiocy. If Trump is the one that has put a bee in their bonnet, I'm happy to see them running around and it's as it should. Ó lè káàbọ̀ padà ọ̀dọ̀ bàbá là ń lọ ní ìsìn inú ẹ̀mí la ní bàbá tí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ bàbá tí wàá sọ̀rọ̀ jàkè láàárọ̀ ọ̀rọ̀ tí bàbá sọ náà ni wípé ìwọ olódòdẹ bẹ́ẹ̀mi bá ráàyè láti gbọ́ mọ́ tó sì gbọ́ ìmọ̀ràn mi o èmi ò bá ní kó sọ fún Trump wípé kó fún ọ ní time sọ fún Trump wípé kó delay action rẹ̀ kó mọ́ tí ìgbégbèsè báyìí kó fún ọ ní 100 days mo ní ó dáa. How many days? How many months in here? 3 months and some days. Abi? 365 days make 1 year. Put here half of 365. 3 months, quarter of the year. When he set a 90-day deadline for military to finish terrorists. So, mo ní bàbá bá wà lórí oyè ààrẹ bọ́n sì ṣèjọba nìyẹn o. Ẹ rí pé bàbá ò condemn èmi ò gbọ́ bí tán ti condemn Amẹ́ríkà o. A bit of pressure on me to say something about what is going on in the country and in the world vis-a-vis the statement credited to the President of the United States of America concerning the issue of genocide or no genocide in Nigeria. I am not speaking to the world. I am not speaking even to the Christian body. Why? Because I'm a man under authority. I've told you that a long, long time ago. In Nigeria, there is what is called the Christian Association of Nigeria. And we have a president of the Christian Association of Nigeria. And we are under his authority. Why am I a man under authority? Going on in Nigeria, particularly against Christians. On that day, on the Sunday that he said we should go out, I went out around the Butemeta. It was in the news. If you go into the archive, you see the television people. I think they came specially to cover me. And the focus of my placard, if I know a time like this will come, maybe I would have covered, I would have kept a video
On my placard, I wrote, "Every soul is precious to God." That's what's in my own placard, and I carried it myself. Every soul is precious to who? To God. Christian souls, Muslim souls, even enemy souls. That's what I believe then. That's what I believe now. Because every soul you kill, for whatever reason, you are robbing God, the one who created every soul for his pleasure. And until the president of Kano says something about the issue that is going on, I will not be talking. What do you mean you will not be talking? I mean, I won't be talking to the people outside. There's nothing wrong in me talking to my own children. I have done my best, quietly, behind the scene. But as I've always told you, you can only advise the commander-in-chief. You can't command him. Because if you command the commander-in-chief, then you become the commander of the commander-in-chief. That doesn't make sense. But I've tried. And God is my witness. So then, I don't want to take much of your time. What should we do now? I'm talking to you as my children. If I were asked to make suggestions, I would say quietly to our government, move fast. Move diplomatically. Move wisely. Find a way to convince the President of America to please delay his actions for about 100 days. And then come home and tell our security chiefs, get rid of these terrorists within 90 days or resign. Now that, I'm sure, will sound familiar to those of you who have been following the situation in Nigeria. There was a president, unfortunately, he's dead now, that's Buhari, who issued such an order. Some of you will remember. Who called the service chief together and said, I give you 3 months. Get rid of all these Boko Haram people or resign. He's not around to tell you who gave him that advice. He ran with that advice, but he didn't follow it through. Because he gave the order,
as the commander-in-chief of the armed forces. But, the security operatives moved fast. But 3 months went, and the work was not done. So I went to see him. It was in the news, so this time somehow the press got to know that I visited him. Of course, they were not there when we talked. And unfortunately, like I said, he's not alive now. Or else I would have asked you to go and ask him. Sir, why didn't you follow through? Because when 3 months passed and the work wasn't done, why didn't you proceed with your, are we going to call it threat? I won't tell you the details, but one thing came out of that meeting which will lead me to my next advice to our government. In case there's any of you who can get across to them. That when giving orders to the service chief this time round, we should make it clear to them that they are not only to eliminate the terrorists, they should eliminate their sponsors. No matter how influential they may be. When I say my people, when I say our leaders should move fast, move diplomatically, they have to be and move wisely. We must take note of the fact that if America should attack us, China is not coming to defend us. Russia will not come to defend us. All the so-called world leaders, they will talk. They will condemn what America had done in strongest terms. But that's all they will do. That's all. Ẹ wo ìwọ̀nba tá lò nú ọ̀rọ̀ bàbá Adébóyè rẹ̀ ẹni ẹ wí fún ọba jí ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo gbogbo ohun tí Trump sànà náà sọ àyà tí ẹ̀ ń fọwọ́ ra mí lórí ń bí ni pé ọ̀gá mi ẹ sì sọ bẹ́ẹ̀ pé rí ọ̀rọ̀ inú ẹ̀mí o pé bàbá àwọn bàbá yìí ẹ̀yin Amẹ́ríkà náà wà mú onítẹ̀lẹ̀ ńkọ́ wọ́n ń pa àwọn èèyàn wọn à ń bú wọn lè sọ̀rọ̀ ṣé ẹ ti ẹ̀ rí gbogbo àwa tí a ti ń retí kan sọ̀rọ̀ sókè tẹ́lẹ̀ láà ń sọ pé ṣe bọ́n protest ń gbà ayé Jonathan àwọn náà sọmọ́rọ̀ ṣùgbọ́n ṣé wàá rí ìgbésẹ̀ tàn gbé yìí tẹ́ ẹ bá ń gbọ́ wípé ẹnu ò ṣe o empty barrel ló máa ń pariwo wọ́n sọ̀rọ̀ wọ́n sì gbé gbèsè mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ ń bẹ́ẹ̀ ní tó mú wọn mọ́kàndẹ́ẹ̀mọ́ Amẹ́ríkà tó tún jẹ́ gbogbo ohun tí Amẹ́ríkà ń sọ náà tún ń sọ tó ń sì sọ pé kán wá gbogbo àwọn ará ní Amẹ́ríkà fẹ́ wá ṣe náà nù pé kàkà tẹ́ fi gbà pé àmì kàkà tẹ́ fi kóra yín ràn wípé kán wá mọ́ attack ṣùgbọ́n nǹkan kan wá ní wípé ó dà pé wọ́n ti narration náà sẹ́nu bàbá Amẹ́ríkà ò wá láti attack Nàìjíríà àwọn ìka yìí ni àwọn onígbò ìsọ̀ yìí náà ló sì ń gbé kiri pé ibi tí Amẹ́ríkà bá dé wọ́n láwọn ò wá lu yín kò síbi tán àti ẹ̀gbọ́n wọn ní drone ti ń fì kiri lórí nílẹ̀ Haúsá báyìí wọ́n láwọn drone kan ó ń fi kò ṣe ní mọ́ fì kiri wọ́n mọ ibi tẹ́ ẹ wà wọ́n gbogbo gájẹ́ẹ̀tì wọn lẹ̀ ń lò gbogbo gájẹ́ẹ̀tì kì í ṣe gájẹ́ẹ̀tì ológun ni mò ń sọ nísìnyí o fóònù tá a fi ń sọ̀rọ̀ yìí gbogbo component inú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn
gbogbo àwọn motherboard àbí kí náà wọ́n gbà àbí fatherboard motherboard ni mò ń ṣe ni kẹ́ tó tún káwọn kan tún tó wá bú mi pé mò ń sọ̀rọ̀ from the two corners of my mouth wọ́n sàmọ́ bú mi bí ìsà ni n ò mind àwọn sòótọ́ ẹnu kan lọ́lọ́run fún wa etí méjì ní gbọ́rọ̀ ẹnu kan ṣùgbọ́n ọmọ Nàìjíríà etí kan lọ́pọ̀lọpọ̀ wọn fi ń gbọ́ràn torí ẹ̀ là á sì máa ń sọ̀rọ̀ from the two corners of our mouth kó lè pé kó lè tètè kó dún létí wọn gbàmù lọ́rọ̀ kan èmi kíra fún bàbá o gbogbo ń tẹ́ bá ẹ̀spẹ́ẹ̀tì tẹ́ sọ pé ó yẹ kí bàbá jáde ó yẹ kò ní ìdí bẹ́ẹ̀ bá gbọ́nú ọ̀rọ̀ bàbá gan ẹ rí wípé ọ̀rọ̀ wọn bàbá ò fẹ́ sọ̀rọ̀ mọ́ wọ́n sì ní abẹ́ authority náà wà wọ́n faramọ́ tí Kanu sọ so ẹ mọ èyí tí ọ̀rọ̀ kankan lọ́dọ̀ bàbá kò ní ìdí mọ́ ìyẹn ọ̀rọ̀ ẹnu o ṣùgbọ́n action ń lọ lábẹ́lẹ̀ ó sì jọ wípé kò sí ìbáṣepọ̀ tó múnádóko láàrin ààrẹ àti bàbá ìmọ̀ ẹ sì mọ̀ pé ìyàwó wọn náà ìgbésẹ̀ tí ìyàwó wọn ní ṣọ́ọ̀ṣì gbé nígbà tán gbọ́ pé ọkọ àwọn muslim ticket tẹ́lẹ̀ á ti rí wọn ní ṣọ́ọ̀ṣì á ti ṣe àtúbọ̀tán rẹ̀ náà Ọlọ́run náà ló wá dá sọ̀rọ̀ àárín wọn torí ká láàrin wọn gún ni ó ṣeé ṣe kí bàbá tún ti kàn ti kàn sí wọn ní Aso Rock àbí kàn ti lọ advice wọn bẹ̀ bọ́ sí lọ bá Buhari ṣùgbọ́n tán náà sọ fún Buhari náà tún wá sọ lórí abẹ́bẹ́ báyìí bẹ́ẹ̀ bá mọ̀ èèyàn tó lè bá wọn sọ fún wọn mú sí irun wọ́n mọ̀ pé wọ́n ó yẹ kí wọ́n fi fídíò hàn ààrẹ bá ààrẹ bá sì láwọn ò gbọ́ ìyàwó wọn ò gbọ́ torí wọn ti sọ fún wa páwọn kó ń ṣọ́ọ̀ṣì ẹ lálábòsí ni mí pé ṣe bí mo ní mi ò wọn ṣọ́ọ̀ṣì ìyàwó ààrẹ ni mo ti sọjọ́ àmọ́ ti lóògùn sọ yìí mo ti mọ̀ bẹ́ẹ̀ ìjà tẹ̀ iwájú àti pẹ́ jù ń bí ó necessary sá. ó rẹ̀ káàbọ̀ padà yóò yẹ gbogbo wa kò ní yẹ ẹ̀lẹ́ bàbá ẹ ṣeun tẹ́ ẹ ti fohùn sí àwọn gbọ́ tí bóyá bàbá bishop náà ó sọ̀rọ̀ nú ara èmi mọ̀pọ̀ ń sọ̀rọ̀ nú ẹ̀mí kámọ́ òwéyàn náà ó sọ̀rọ̀ nú ara ẹ jẹ́ ká wá lọ sínú òyìn tí ó mọ̀ tẹ̀lé wọ́n ní ẹ̀sùn lọ́tún ẹ̀sùn lọ sí lórí olódòdó nìkan ṣe é fẹ́ pa bàbá oníbàbá ni àyà ló ní sọ fún yín o àwọn ọmọ Nàìjíríà ò tiẹ̀ jẹ́ ká délẹ̀ tán fi dá wa lóhùn pé kílẹ̀ yín méjèèjì ń sọ lẹ́nu tí ó dùn pé bàbá oníbàbá wo táwọn báńdíìtì fi ń pọmọ lọ́mọ wọ́n ní jẹ́jẹ́ lọ́mọ jókòó tí bàbá oníbàbá lóhùn ló kàn láti tọ́jú ọmọ ọlọ́mọ pé kàn gbé responsibility ọmọ ọlọ́mọ kàn gbé kọ́rùn pé wọ́n ti di ìgènú tí wọ́n gbé olúbi kọ́rùn àbí ìṣe ìgè ni wọ́n gbé olúbi kọ́rùn kan tó bú wa o àyà wọ́n ló kọ́ o àyà ló kọ́ o. mo ní ìmọ̀ rẹ̀ èèyàn ẹ mọ̀ jẹ́ fi bàbá lẹ̀ jàre ó lè ti rẹ̀ hàn wọ́n lẹ́ni tó bá rẹ̀ kó mú rẹ̀ rodò ó jáwé ọ̀fẹ́ kó fi gbéra o. mo ní lárákùnrin kan láàrin àwọn tó ń fún mi lésì ọ̀rọ̀ ló bá dáhùn pé ǹjẹ́ ó tiẹ̀ rí kí bàbá ń bàbá kó kàn sí ibi tí wọ́n ti ń pa àwọn ọmọ ọlọ́mọ pé tí n bá rí kí n dárúkọ kan mo ní àṣẹ mọ́ lọ Benue lọ́jọ́ sí níbi tí wọ́n ti pa àwọn èèyàn Yewata wọ́n ní Sunday Yewata wọ́n ní Sunday rí àwọn ẹbí àwọn èèyàn tán pa wọ́n ní lẹ́yìn ìgbà náà ṣe mo mọ iye àwọn èèyàn tán ti pa ń bẹ̀ wọ́n ní Sunday sọ̀rọ̀ sókè gan wọ́n ní ṣé body language wọn gan sọ wípé wọ́n bá ọmọ Nàìjíríà kẹ́dùn wípé èèyàn kan ṣoṣo tán bá pa ọmọ Amẹ́ríkà kan ṣoṣo wọ́n lè torí ẹ̀ lọ sógun pé kémi náà lọ study tí ń ṣẹlẹ̀ láàrin Palestine àwọn Hamas àti Israel pé wọ́n exchange prisoners pé àwọn tó ti kú gan wọ́n exchange body wọn torí wọn fẹ́ káwọn ọmọ wọn kàn gbé sí ilẹ̀ àjèjì àwọn tó ti kú wọ́n exchange body ara wọn ẹgbókù àwọn wá fáwọn káwọn náà gbé tiyín fún pé ṣùgbọ́n Nàìjíríà sí ẹ̀mí èèyàn ò jọ wọn lójú ni kò sí tara fún ààrẹ bẹ́ẹ̀ bá ti rí lé lọ́bẹ̀ ó yẹ kí ẹ ti gbé ìgbìmọ̀ kalẹ̀ wọ́n ń pa àwọn èèyàn pẹ́ẹ́pẹ́ sí gbogbo ẹ̀ náà ni wọn àwọn tó yí yín ká ṣé ìròyìn gidi ìròyìn eré náà ń fún yín nínú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ni irú ẹni tó sọ̀rọ̀ lọ́jọ́ sí tó ní àwa ìrí ìròyìn gidi gbé àfi negative tí irú yẹn bá jẹ́ ẹni ìkànnú àwọn agbèfọ́ba lẹ́yìn ọ̀dọ̀ ààrẹ Aso Rock tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀ bí agbẹnusọ wọ́n mọ̀ parọ́ fàárẹ̀ ni gbogbo everything is okay everything is positive wọ́n bí oúnjẹ àrẹ lamp ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àbúrò lẹ́nu arákùnrin bá dé ká lọ sọ́dọ̀ bàbá Ahmed. It is fatal, Charles. It is because the position of the American president, Donald J. Trump, even though some of us are disappointed that government, rather than face the issues, started trying to explain whether there were more Muslims or more Christians or pagans. The issue is that Nigerians have been slaughtered by the day in numbers. And
some appearances we've had on this platform, I expressed my disappointment personally because the president doesn't seem to have empathy. People will be slaughtered, communities are ravaged, burnt down, and we don't see the monarch-in-chief go there up to now. So it just shows how... He did go to Benue State, though. No, he went for some other event. No, but he held it. I mean, I know people might argue that that's sort of a one-off, but he certainly did something there. So let's be where we found ourselves, right? If out of 100 you made 0.1, we shouldn't be commending you. Where we are right now. No, it's just that from a journalistic point of view, we have to mark these things. I agree. Yeah, I agree. That's the whole point. But my point is that not commendation, from the international community, the reaction, it's not just America, Canada, Europe, all of them are, making... Even Australia. Exactly, comments about we're first human beings first. Forget religion, whether you're a Muslim or Christian, it doesn't matter. Human lives matter. So that they are dying in numbers in our country, and leadership is moving on, not even now looking at governance, but already playing politics of the next phase. So that's where it's very, traumatic for me, watching the leaders fail in this direction. So for me, I think this is a wake-up call for the leaders to stop taking Nigerian lives for granted. And if they continue, my position will be that this should announce, really, the ending of this so-called elite conspiracy against the Nigerian people, because it appears that while Nigerians are suffering slaughter when they go out to hustle for their daily bread and all of that, the elites are converging under the platform that has inflicted this pain. That's why I ask myself, these people who are defecting, the politicians who are defecting to APC, what would be the reason? Is it that, security-wise there's improvement, economy-wise there's improvement? Nothing. And you see them moving in there. So it's a conspiracy of the elites against the Nigerian people. And thank God, because the God we serve, he still rules in the affairs of men. So the blood of the innocent people shed, that God that created them in his image, has raised a man from the international community to prick the conscience, the smeared conscience of the Nigerian leaders. If this is what it will be, then fine. But I commend, of course you know that I'm a fan of Donald J. Trump. I commend him for standing up, not because it has to do with any religion, but standing up for humanity. Right. Anywhere we are, any human life that is lost. Ó dá o ẹ káàbọ̀ padà ọ̀nà ẹlẹ́sìn báyẹn ká mọ̀ pẹ̀lú ẹ̀já lọ sọ́dọ̀ bàbá kì í ṣe bàbá tó bí Ahmed o orúkọ rẹ̀ ni o bàbá Ahmed níbi tó ti dánú sí máìkì ìkànnì àwọn abẹnugan ilẹ̀ Haúsá ni ó sì ti ìgbà kan jẹ́ agbẹnusọ ààrẹ Tinubu rí kó tó kọ̀wé ipò lẹ́ẹ̀pọ̀ wọn ò ṣe mọ́ pé ààrẹ ìgbọ́ràn sóhun lẹ́nu wọ́n kàn fi ń joyè ni wọ́n fi yàn joyè àwòdì wọn ò lè gbẹ̀díyẹ ṣẹ́ẹ̀tì rántí rẹ̀ òun ló wá sọ pé ààrẹ Trump kàn sọ èrò rẹ̀ síta ni pé orílẹ̀-èdè USA gangan ò tí ì fi Nàìjíríà sí country of particular concern. Mo ní àbẹ́ ẹ̀sùn àbí torí ọmọ jákujàku kan ọmọ Fulani tó sọ̀rọ̀ lánàá wípé Trump kàn dún ni. Ó ní àwọn congressmen àwọn lawmakers wọn ó náà máa gbé gbèsè. Ó ní kì í ṣe mọ́rẹ̀ náà ní gbé gbèsè yìí ni. N tó mú ààrẹ àbí wọn tí ìdìkà àbí Trump kan sọ ni kò yé mi náà mọ́ ẹgbẹ́ ìyẹn ọmọ Amẹ́ríkà kí ni process tó fi hàn bẹ́ẹ̀. Àyà ni mo dá lóhùn pé lọ́jọ́ sí ṣebí Trump náà ló fi wọ́n bẹ́ẹ̀ ó lọ́nà tó tọ́ pé ẹ rí i pé yóò ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n tún ti move motion mi lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí mọ́rẹ̀ yìí náà ló sì move motion mi wípé ṣé mo ti ẹ̀ kọ́ lẹ̀ àkàmọ́ tí n bá kọ́ lẹ̀ já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Ahmed. Well, you make the point that the situation has been consistently there. The U.S. has perhaps run out of patience with Nigeria, and therefore it's taken on this hardline position. I'm afraid it's not exactly the case. It's Nigerian circumstances, it hasn't remained static. If you go back to 2009, when the first uprising of Boko Haram occurred, to where we are today, the mutation of some of these problems and also the addition of new challenges has changed the face of this conflict entirely. So we're not really talking about the same Nigeria. Nigeria today is dramatically different from Nigeria of even 10 years ago. So how so? Well, because the situation is more dire, the challenges are more serious, the threats are more varied, the sources of these threats are more varied. The only thing that has been, I think it's our leaders who have become. I mean, the only thing that has been consistent all along is that we have had bad leaders going as far back as perhaps after President Erdogan. All through the last 15 years, this country has been poorly led. Everything that happens to this country, you can visit it on the doorstep of our leadership. This is the country, a great country, great people, which has been poorly served by bad leaders, indifferent leaders. So if America feels, oh look, we're running out of patience, Nigerians would never get their act together. It will continue this business of just saying, hey guys,
There are enemies on their doorsteps, and we don't like them. And therefore, they burst in and say, we'll fix this country. America will not fix Nigeria. That's the last thing we need is an America breathing down our neck and making Nigeria weak, because we come back under. And that is not good for this country. Nigeria holds a huge strategic position in the geopolitics, in the Sahel, in West Africa, in Africa. It's not the kind of country where you have a president who is used to getting his way, who says, okay, now give me Nigeria, bring Nigeria on the table, I'll deal with it the way I want to. And then the language of the Americans is not very encouraging. The intelligence, the statistics, there are grounds for this action. Does not indicate that you're dealing with a well-informed leadership that recognizes the fact that they're dealing with a very complex country. So I'm afraid the truth is the Americans haven't done justice for themselves either. So when you put all these things together, I think the point is that the door was opened by our leaders. We are where we are today because our leaders have failed us. President Tinubu has failed us. The president before him for 8 years had done virtually nothing about the increasing place of insecurity in our lives. The president before him hasn't done much either. And here we are. So friends that should be saying to us, what can we do? Are now saying to us, fix yourselves or we'll fix you. This is we need to adopt against a country like Nigeria. We need to check the intelligence we have. We need to be careful the kind of utterances and threats we issue. And perhaps we need some kind of engagement first before we come really hard on a leadership which is very weak in a country which is already on its knees. If America succeeds in creating the worst situation in Nigeria, everybody will pay the price for it. This is a very delicate situation. And the worst thing we want is a falling out with America. We've been friends, we're allies, we've come a long way with each other. We've never had a quarrel between us. This is the time when the US should stand by Nigeria, ask us what we can do so that it can help. But then the interesting thing about this, and I'm going to come to you about the way the Nigerians are reacting to it, but let's look at it from the American perspective, which is what you're doing now. I think the interesting thing about it is that what you're saying now has been the American position for decades. I mean, they've stood with Nigeria through the insurgency. At the time the Chibok girls were taken, they had people training the Nigerian army. They for a long period of time, they've been supplying. I mean, there were breaks in supply, but they've been fairly consistent in supplying Nigeria with arms, with intelligence cooperation and all the rest of it. And through it all, nothing seems to be changing. I mean, the Nigerians, it's almost as if they're sitting back and saying, well, we can't trust you to deal with this insurgency situation and the shocking thing. If one person gets killed, America could go to war for that, for an American citizen. So for them, it's an extraordinary situation. I wonder what you make of that. Well, you make the point that the situation has been consistently there. The US has perhaps run out of patience with Nigeria, and therefore it's taken on this hardline position. I'm afraid it's not. Maybe it is time for this country to really, and even if it takes embarrassment on the regional stage, the fact that Nigeria is shown not to be wearing any clothes and everybody identifies that, but it leads to a fundamental reset of things, because this country needs a reset. I mean, absolutely. The amount of corruption, the electoral malpractice, I mean, impunity, you can't get justice from anywhere. If you're not somebody who's really prominent, you can't hope to get justice in this country. I mean, on what basis can we continue this way? No basis, and we shouldn't continue like this. We shouldn't. We should blow the whistle. And the best way you can read the US position is that it serves as a wake-up call. I offered an opinion on social media, and I said, I'm shocked that President Tinubu has still not spoken to Nigerians. I mean, as a leader talking to the people he leads. And it's really shocking. I posted that tweet, I think 3 days ago. I saw that And tweet. As we speak, the president hasn't deemed it necessary to sit in front of the camera and say to Nigerians, I understand the situation in which we are. There's a huge quarrel that has broken out. Muslims are saying, oh, they're coming after us. Christians are saying, yes, they are welcome. And people are afraid, they are scared. We think that things are going to get worse, and they will get worse. If America does undertake any activity that weakens this country further, it's not really justice to Christians or Muslims. So we're in a very bad situation. Militants, and yet the Nigerians are acting with almost a certain amount of arrogance, and looking at as though these warnings are, insults from the Americans. Well, let's say, if the Americans needed advice, and if I were to advise the president from day one, I would have said, your language should be very carefully chosen, measured. Your intelligence should be sound, strong, profound, and your engagement strategy should be really well thought through. On all three counts, he didn't do that. So even the Americans themselves didn't really
if that is the right thing to have done. I think this is really the point that needed for the Americans. This point needed to have been there consistently from day one. Well, there's a political American thing. Yeah, I understand that. I understand that. And what it does is that it sort of dilutes the strength of the case that the Americans are not making. from their perspective. It strengthens their case. Well, I don't know. I don't know. I just read this evening that the U.S. hasn't been able to get the numbers it needed to get Nigeria listed as CPC this afternoon in the U.S. And that tells you one thing, that it's quite possible that Trump is isolated on this position. But let's ẹ bá ń gbé kùndùsì fún Mr. Charles tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò tẹ́ ẹ bá wo máyì dáadáa ọ̀tọ̀ ní tó fẹ́ wá sọ alákọ̀ọ́kọ́ fẹ́ wá kọ̀ǹdẹ́mù àwọn ààrẹ Tinubu kò kàn wá wọ́n lè kọ̀ǹdẹ́mù ara wọn ẹlẹ́ẹ̀kejì ó fẹ́ wá kọ̀ǹdẹ́mù Trump ó kàn ó sọ díẹ̀ ńbẹ́ náà ṣùgbọ́n pẹ̀lú question tí Mr. Charles tó ń gbé kò lójú wípé ọmọ onínàkúnà lẹ́yìn náà wọ́n ti ràn yín lọ́wọ́ sẹ́yìn bó o lẹ́sẹ̀ expect ẹni tí ń kówó fún yín owó ìrànwọ́ wọ́n ń ta nǹkan ogún fún yín ọwọ́ agbésùmọ̀mí náà ti ń bá àti wípé narration tẹ́ ń push ṣé ń sọ fún yín pé Nàìjíríà náà fẹ́ wá attack ni ṣé wọ́n fẹ́ wá help wa ni. ẹnu ẹ̀ ká lòlò díẹ̀ ó ṣàfọgbọ́n gbé ó fọgbọ́n dáhùn ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ náà ni wípé lẹ́nu ẹ̀ náà láti gbọ́ tó sọ wípé ní Amẹ́ríkà àwọn tí ì rí iye àwọn lawmaker tó máa fọwọ́ sí kan fi Nàìjíríà sí CPC ẹ̀yin ará Amẹ́ríkà ẹ jọ̀ọ́ ẹ bá wa wádìí ẹ̀ dáadáa àti gbọ́ lẹ́nu Trump pé òun ti declare Nàìjíríà as CPC bẹ́ẹ̀ náà la gbọ́ pé 31 congressmen wọ́n wà lẹ́yìn ẹ̀bí ké ṣé irọ́ làwọn eléyìí ń tà bí èlùbọ́ àbí kò tí ẹ lé sóòótọ́ lẹ́nu ẹjẹ́ àtẹ̀wájú. ó rẹ káàbọ̀ padà náà lẹ́tí bọ́ lẹ́nu rẹ̀ yẹn o ọ̀rọ̀ rẹ̀ ò yé wa bí ọ́fíìsì ṣùgbọ́n mo láìkí tí Mr. Charles gbogbo ọ̀nà tán gbé gbà atótónu táà náà ṣe ọ̀rẹ́ ràn lọ́wọ́ òfojú ọ̀rẹ́ rẹ̀ gúngi òmóore wá expect ọ̀rẹ́ rẹ̀ wọ́n ṣe lọ irọ́ tí ìrìbí tí ọ̀rẹ́ ti ń ṣe fún ọ̀rẹ́ torí kó lè tọ́jú ilé ìyàwó àtọmọ ń complain pé ọ̀rẹ́ yín ò tọ́jú ilé ó wá ń ṣe fún ọ̀rẹ́ rẹ̀ kó lè mọ tọ́jú ilé ọ̀rẹ́ bá tún kọ̀yìn sí ìyàwó àtọmọ lọ́rẹ̀ tí ń ṣoore fún bá tún pàdé wọn ní gáràjì pé ẹṣẹ́ rẹ̀ abẹ́ ṣe múra lọ́jọ́ sí ẹ tún wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ sọ́rẹ́ mi ò gbọ́ bùkátà náà ni ọ̀rẹ́ yín wo ń wọ́ọ̀sì sí ni kọ́rẹ̀ wá gbọ́ yẹn tó sì ń fún ọ̀rẹ́ rẹ̀ lówó kó lè tọ́jú ọmọ ńlé kí lẹ rò pọ́rẹ́ ò sí yóò pé ọ̀rẹ́ rẹ̀ ni yóò ní you are shameless tọ́rẹ̀ bá wá boycott ẹ̀ tó wá ń fún ìyàwó tó ń ṣàánú ìyàwó tó ní kó máa fi tọ́jú ọmọ sí ẹ mọ̀ pé ọ̀rẹ́ yẹn ó lè padà wá máa fẹ̀sùn kàn wípé bóyá ń bá ìyàwó òun sùn bọ́rọ̀ Nàìjíríà sì jẹ́nu àti USA gbogbo ẹ̀sùn tẹ́rí tán fi ń kan USA ní ìsìn torí pé USA kọ́ọ̀tì gbogbo ìrànwọ́ tán ṣe fún wọn directly pé àwọn fẹ́ ṣe àwọn ò ní ṣèrànwọ́ fún ọmọ àwọn fẹ́ ṣe fún ọmọ Nàìjíríà directly àwọn ṣèrànwọ́ fún yín kẹ́ ẹ lè fi gbé àwọn ọmọ Nàìjíríà ga ni kẹ́ ẹ lè fi ṣàánú wọn kẹ́ ẹ fi dáàbò bò wọ́n ẹ wà dáàbò bò wọ́n ìrànwọ́ tán ń ṣe fún yín ọwọ́ àwọn agbésùnmọ̀mí ló tún bọ́ sí irọ́ torí ọkọ ọjọ́ sí tán tọ́rẹ̀ rẹ̀ ń ṣèrànwọ́ fún ọ̀dọ̀ àlè ní kówó lọ abẹ́rẹ́ pé ó ṣe rẹ́gí ọ̀dọ̀ alẹ́ ní kówó lọ ìyá sì ń jẹ àwọn ti lé sí òun ṣe falafolo pẹ̀lú àlè lọ́rẹ̀ bá ní ó dá àwọn òní fún òun ní ràn lọ́wọ́ mọ́ directly wọ́n ran ìyàwó rẹ̀ tó ráhùn náà ni mo fẹ́ ràn lọ́wọ́ tí mo fi ràn lọ́wọ́ tẹ́lẹ̀ bọ́rọ̀ US àti Nàìjíríà ṣe rí nu ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Mórè rílé Mórè nǹkan náà àwọn United States lawmaker wọ́n sì ní kì í ṣe ordinary lawmaker wọ́n lẹ́sẹ̀ rẹ̀ rinlẹ̀ gan wọ́n ló ti sọ pé ti introduce resolution kan ní ìsinyìí o tí ó pe orúkọ rẹ̀ ní ìyẹn law àbádòfin wọ́n ló sọ pé òun ti gbé lọ sí House Committee ó pe orúkọ rẹ̀ ní ó lóun title ẹ̀ ní condemning the persecution of Christians in Nigeria and standing ready to support President Donald Trump in taking decisive action to end existential threat. Wọ́n ní gbogbo àwa tá à ń kanjú wọ́n ní ká mọ̀ kanjú tó ló ọ̀ràn wọ́n ní ká ló easy náà fún Trump láti ní ó yá ẹ̀yìn tí kíní ó yá torí bí ààrẹ Nàìjíríà sì lè pàṣẹ fún àwọn ọ̀gá ológun ẹ̀rí pàwọn náà ṣe rìsọ̀fù bẹ́ẹ̀ ni Donald Trump náà ṣe láṣẹ executive power lórí Department of War pé ẹ get ready o ṣùgbọ́n gbogbo ohun tí àbádòfin tá a fi tì lẹ́yìn tẹ́ fi lọ à ń ṣe lọ́wọ́ so ìyẹn ni wọ́n sì mọ́ tètè sófin bẹ̀ ẹ mọ́ wọ̀rí ẹ ń bẹ̀rù wípé àwọn ti Nàìjíríà àwọn alágbára Nàìjíríà lè gbọ̀nà ẹ̀bùrú wọ́n lè lọ maneuver lè gbìn kí ó dàbí àwọn rubber stamp ti ìrọ̀
ọba bá ti ṣẹlẹ̀ á jẹ́ kẹ́ gbọ́ torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé kì í ṣe pé bóyá Amẹ́ríkà ọ̀rẹ́ ti ń ṣẹlẹ̀ pé wọ́n tún pa àwọn èèyàn sí wọ́n gbọ́ ti àwọn ọmọ ẹ̀yìn méjìlá tó tún pa wọ́n gbọ́ ti Nasara tó ṣẹlẹ̀ lánàá ó ṣẹlẹ̀ ní Kaduna náà torí ẹ̀ mo sì ní ẹ jẹ́ àfọkàn sí wípé gbogbo ọmọ Nàìjíríà náà kúkú ń pa ó kàn jẹ́ pé ohun ti Kìrìsìtẹ́nì ló fẹ́ mú ìrànlọ́wọ́ wá torí tí ò bá lọ ní bó ṣe lọ yìí tó jẹ́ pé báwọn Kìrìsìtẹ́nì tó lọ fẹjọ́ sùn náà wọ́n kàn lọ sọ pé àwọn Nàìjíríà náà ń pa Trump ò ní dáhùn ẹ ló lórí ẹ níjọba ṣùgbọ́n torí pé ó ní interest nínú Christianity ló sì tètè yá nígbà tó sì ti gbé gbèsè báyìí narration yẹn ká kúkú mọ̀ wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń pa ló máa help kí ló wáá dé tí Russia náà ń dá sí wọ́n ní Russia is keeping close watch on development in Nigeria following statement by United States President Donald Trump suggesting potential American military action in the country. A Russia Foreign Ministry spokeswoman said on Friday wọ́n ní tó sọ náà Zakharova ló kọ rẹ̀ ǹjẹ́ wọ́n ló ní àwọn urge bí kì í ṣe pé àwọn pàṣẹ àṣẹ wọn náà ti fẹ́ pa fún Trump pé àwọn urge àwọn méjèèjì pátì méjèèjì Nàìjíríà àti USA pé kán respect ara wọn because respect is reciprocal ó ló sọ wípé closely monitoring the issue and calls on all parties involved to strictly comply with international legal norms. Láyà wa ní ọ̀gá mi ṣe é rí wípé kìíní tún lé sí ni ṣe é rò wípé tí USA bá gbọ́ tí Trump bá gbọ́ wípé ó ti ẹ̀dá agbọ́ ti Russia bọ́ sí dá sí ẹ̀rọ wẹlẹ́ ni irú China tó fẹ́ mọ́ fọwọ́ lálẹ̀ tó bá jẹ́ pé gbogbo narration tó ń gbé náà wípé torí wípé influence China ó ti gbọ̀rẹ̀gẹ̀jìgẹ̀ Nàìjíríà pé àwọn USA ti ń lose influence wọn lórí Africa tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ṣé ẹ rò wípé wọ́n ní ti ọ̀rọ̀ wàhálà bọ̀lẹ̀ pẹ̀lú àwọn tó ránṣẹ́ tán lọ ń sọ̀rọ̀ sí Amẹ́ríkà lórí ọ̀rọ̀ yìí tó tún wá gbọ́ wípé China náà ń lọ ogun àbí kí Russia náà wá ní àwọn ń wò yìí o ṣé ẹ rò wípé kò ní dá wàhálà ọrùn gbogbo ń tá ní kọ́mọ̀ ṣẹlẹ̀ ṣé ẹ rò wípé kì í ṣe ìgbà náà ni ó tó wá ṣẹlẹ̀ nígbà tí àwọn alágbára ilé ayé mẹ́ta tán ti ń jà lórí èèyàn kan gbọ́n tí Yorùbá sọ ni wọ́n níbi tí erin méjì bá ti ń jà kó bẹ̀ ni ó jìyà ni ó foríko ó ti wá di erin mẹ́ta báyìí USA, Russia and China ó ti di erin mẹ́ta ìyún gan ni ó tún jẹ́ ó fẹ̀ lójú ni ó jẹ́ ó tún lé sí i ṣe wà lẹ́nu ọ̀rọ̀ tẹ́ lè fi bá Amẹ́ríkà sọ̀rọ̀ ni tẹ́ fi wá lọ ń pe àwọn ẹ̀yin gan lẹ lọ ń pè èèyàn bí ìgbà tẹ́ lọ ń pè èèyàn sí Amẹ́ríkà báyìí ní báyìí wọ́n àwọn gan wà rí gẹ́gẹ́ bí ìgbà tí ẹ̀ ń challenge àwọn ó dà wọ́n sàti láwọn ń wòye ìyẹn àwọn Russia ìbí sì mọ̀ pé Russia ti ń wòye náà kò sí nǹkan kan tí Russia wá fẹ́ ṣe torí ààrẹ Tinubu gan ti sọ́nú ọ̀rọ̀ wọn kìí ṣe Trump nìkan náà wọ́n tàùn sí Trump náà nígbà ọ̀rọ̀ gáàsì wípé àwọn competition làwọn ń ṣe kí ló kàn wọ́n pẹ̀lú Russia pẹ̀lú Putin competition ni àwọn fẹ́ sell market ń tàwọn ní Nàìjíríà ẹ lè sọ̀rọ̀ kẹ́ ẹ mú jẹ pé ẹ̀kan sọ náà ni lóhùn ọ̀rọ̀ oníbọ̀sí máa ń mú ọ̀rọ̀ ó lè jápò mẹ́rin já lọ sọ́dọ̀ àjọ EFCC níbi tá a ti wọ́n ní the Economic and Financial Crimes Commission has handed over a bank draft of 42.5 million naira in favour of one Mrs. Margaret Odofin almost 70 years old widow and retiree ta ló gbá wọn. wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn tó ń fi léde lórí X wọn yẹn EFCC wọ́n náà rí kọ́fà owó yìí tí àwọn kan tí wọ́n gbá mọ̀mọ́ ni o pé ní ọ́fíìsì wọn wọ́n ṣe investment wọ́n dárúkọ arábìnrin yẹn o Mrs. Kehinde Yusuf a staff in one of the new generational banks. àwọn báǹkì ló gbá mọ̀mọ́ kan náà àwọn staff wo mọ̀mọ́ sọ fẹ́yìn tẹ́ ń kówó dáa lé náírà ti já wálẹ̀ jẹ́ ń tètè fowó rọra mọ́ ṣe o àwọn ará bí ìmọ̀ àwọn tó wà lábúròdù tán arábìnrin kan láti Italy ṣe láyé láti tó 4 or 5 years ní ìsìn tí mo gbọ́ nínú rẹ̀ bí 25 million ló dàbí pé wọ́n gbà wọ́n sì yọ iní tere èjì tere wọ́n lè sọ bí tó wọ̀ àwọn kò sí ẹ̀yìn àwọn staff báǹkì náà agbódegbà níyàn ṣùgbọ́n wọ́n ní wọ́n ti mú arábìnrin yẹn wọ́n sì ti dá owó mọ̀mọ́ ìpadà gẹ́gẹ́ bí bank draft báǹkì ní òforíkò wọ́n mọ̀ bá sì gbà lọ́wọ́ Mrs. Kehinde Yusuf ó lè pọ̀ Nàìjíríà ó dá nínú ìròyìn táàmù ọmú gbọ́ nísìn ẹ já wá lọ tààràtààrà
sí ọ̀dọ̀ CAN. Wọ́n ní CAN youth back Trump plan intervention, demand tough action from Tinubu. Wípé ààrẹ Tinubu ẹ̀ kàn ń ka script fáwọn ni. Àwọn ò tí ì rí action, àwọn ò tí ì rí ọ̀rọ̀, àwọn ò tí ì rí àtúbọ̀tán ọ̀rọ̀ yín kó sèso re nípa insecurity. The youth wings of the Christian Association of Nigeria on Saturday threw his weight behind United States President Donald Trump's claim that Christians have been systematically targeted and massacred in Nigeria. Nígbà tó ń sọ̀rọ̀ the National Youth Fellowship Convention tó ń ṣe l'Abuja, wọ́n ní the National Secretary of Yowikan, Elijah Bako, also welcomed his proposed intervention, saying it is a timely wake-up to authorities rather than an assault on national sovereignty. Wọ́n ní kì í ṣe assault lórí national sovereignty. Wọ́n ní wọ́n fẹ́ ran àwọn lọ́wọ́ ni. Àwọn sì fi ọwọ́ méjèèjì náà fi welcome wọn. Kì í ṣe bí sovereignty tẹ́ ń sọ pa Nàìjíríà náà. Èèyàn kan kò tí lọ́ọ̀ fún alánà wípé power rẹ̀ ọwọ́ àwọn aráàlú ló wà. Àwọn aráàlú náà ní sọ̀rọ̀ yìí. Àwọn ò ní kán wá bẹ́yìn mùsùlùmí. Kò sí tó kàn yín bẹ́ẹ̀. Ẹ bá gbé plákáàdì jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ kóra yín jọ. Àwọn oníjìhádìsì jàre, àwọn ìmọ̀lé ká mọ̀ là á. Àwọn ẹ̀yìn kọ́ làwọn nìkan wá bá. Àwọn táwọn tó ń pa náà nìkan wá gbèjà àwọn. Sovereignty àwọn táwọn fún yín gẹ́gẹ́ bí power. Ní power. Aráàlú ní power wà. Sovereignty Nigeria bọ́n ṣe divine ní ẹ̀. Tí lọ́ọ̀yà yẹn divine ẹ̀ fún alánà. Pé sovereignty Nigeria is vested in people of Nigeria. Pé they have the power of sovereignty. Àwọn gangan lágbára sódò sọ́wọ́ wọn. So èèyàn tó jẹ́ sovereignty náà làwọn wá ń pe USA ní ìsìnkú wá gbèjà wọn. So ọgbọ́n ńlá la kọ́ńbì wípé ní tó mú religious sect Christian tí USA lè fi dán lóhùn tán sì fẹ́ gbé òfin kalẹ̀ pé kán yé persecute wọn mọ́ gbogbo bàtà bá tó ti persecute yín pé àwọn òkan ní ṣe lè kàn dojú fẹ́ kófin wà fún Nàìjíríà Christianity nínú ilé lọ́hùn. So anybody tó bá ti jẹ́ Christian tó bá ti kégbàjà ìdè bẹ́ẹ̀ lọ́gán làwọn ó gbé yẹ̀wò. Bá sì ti jẹ́ lóòótọ́ ni àwọn ó gbé gbèsè. A jẹ́ wípé ẹ̀yà náà lè ṣe, ẹ̀yà náà lè pé wọ́n ń pa wọn o. Kẹ́rì sí wà, èrì sí pọ̀ lọ́wọ́ bàbá mi Akíntóyè. Káwọn ti mú yùn wọn káàdùgbò ti Kristẹni náà ó dáa. Kọ́mọ̀rì tí a gbọ́. Ó dẹ̀ já kún bẹ́ẹ̀ já lọ sọ́dọ̀ deputy senate president níbi tó náà ti ń láàgùn. Adìyẹ rẹ̀ ń láàgùn, ìyẹ́ rárá ò já mọ́, ìyẹ́ rẹ̀ bù ú. Wọ́n ló sọ wípé ẹ̀yẹn Bàráò. Ìyẹn sì mọ̀ jẹ́ Bàráò. Bàǹsá. Bàráò Jùbílì. Wọ́n lòun ló ti slam United States president pé dada ò lè jẹ́ ọlábùrú tó dojú o. Pé ó lábúrò tó gbójú o pé bí senate president àwọn ò bá lè sọ̀rọ̀ ohun tó ń jẹ́ deputy rẹ̀ òun sọ̀rọ̀ ẹ kọ́kọ́ bá ń tẹ fọ́nrán rẹ̀ sí níbi tó ti gbójú mọ́ Akpabio lọ́jọ́ sí wípé sọ̀rọ̀ ó bá lè sọ̀rọ̀ òun ó sọ ó ti wá sọ nísìnyí ṣùgbọ́n jẹ́ ń fi rán ilé tí ẹ̀wọ̀n bá ń tẹ̀ sí. In this case, I did not say my mind. I'm coming. Don't be scared. I can say. I said I'm not Trump. I will say my mind. I'm a Nigerian. Nigeria is a sovereign nation. I'm a parliamentarian. I'm a president. I can speak on behalf of Nigeria. I'm not scared of Trump. But don't allow others to speak for you. Don't be scared of Trump. You can say your mind about Trump. Get something. Ó náà nìyẹn a ti fi rán yín létí bí mo tiẹ̀ ṣe ń gbọ́ bá a ṣe ń yọ ọgbọ́ o à ń yọ ọgbọ́ ni kì í ṣe news o ẹ kàn fi sí ọkàn àyà yín ẹ mọ̀ sọ ọ́ ta fún yẹn kankan wọ́n sọ wípé torí pé Akpabio náà believe pé lóòótọ́ gàlígàlí àwọn Haúsá ti ń pọ̀ jù wọ́n ń pa Kìrìsìtẹ́nì sì lóhun kàkà tóhun ó fi gbèsè yẹn lẹ́yìn kóhun kúkú mọ́ sọ̀rọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ bá rí tán sọ̀rọ̀ ní ìsìn Akpabio yarí kò sọ̀rọ̀ dòní o ṣùgbọ́n ẹjẹ́ wá fi ibi tí ọ̀gbẹ́ni tó lérí má Akpabio póhun ó sọ̀rọ̀ ó ti pàpà wà Àbújá láàrin àwọn kan ó ti rè sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ yánmọ̀yánmọ̀ tó sọ jáde ìbẹ́ wà lẹ́nu ẹ̀. But for now, for the president of the United States to come in to say, oh, you are doing this and we're going to attack you and our country, Nigeria is a disease country, this is quite unacceptable. We feel that you should understand and then retract that statement and apologize to Nigeria. That's my belief. It's against international law. Whatever you feel about our country, follow the legal route. Go to United Nations. Go and get a resolution there, and then anything can come later. So, but to go through that route, I feel is quite unacceptable. It's un-American. I don't believe, because I can't believe that kind of statement will come from the president of the United States of America. I feel it's quite not proper. So we are not scared to say the truth.
We are not scared of Trump. We tell him the truth. If he was here, I would tell him you've gone against international law, and the route you're taking is not the best route, to take. Thank you, sir. ẹnu rẹ̀ bí sẹ́yìn ọ̀ ń kó ti international law UN àwọn wo ni UN àwọn wo lálágbára UN ó sì rọ̀bọ̀ rí bí. òun náà nu kò ju 1 minute lọ. wọ́n ní this is just the Northern Elders Forum and the Métis Allah Cattle Breeders Association of Nigeria also criticized Trump for threatening the sovereignty of Nigeria. Kò threatening sovereignty yìnyín tó sọkọ́ nù. The problem yín ló fẹ́ bá yín kó gojá lórí rẹ̀. Jibril condemned Trump's military threat, describing his statement as un-American and a violation of international law. Ìyẹn Trump. Speaking in a viral video which ended on Friday, the deputy Senate president náà la fi hàn yẹn. Only but now for the President of the United States to come in and say, oh, you are doing this and we are going to attack you. Wọ́n láwọn fẹ́ attack yín, irọ́ lẹ̀ ń pa. Only and Nigeria is a disgraced country. Ó sọ yẹn lóòótọ́. This is quite unacceptable. Ẹ̀yin náà, ẹ̀yin lẹ dọ́kọ̀délé ìdálé mọ́. Wọ́n ní wọ́n ti ń fi àparí iṣu hàn àlejò. Àkótí òwe náà ń pa fún pé ilé ti tó lọ. Àṣà àparí iṣu náà fi hàn yín. Ebe yìí ń débẹ̀ gbowó. Ṣé ẹ̀ gbowó ìrànwọ́ lọ́wọ́ wọn rí? Onígbèsè kìíní lọ́dọ̀ tó ìyàwó lọ́wọ́ rẹ̀. Àbí àwọn oníbábúlé láńtà gan for example wọ́n máa ń kọ lẹ́tà lórí mẹ́sẹ̀jì sáwọn tí yáwó lọ́wọ́ wọn tí wọ́n máa sọ fún àwọn èèyàn wọn tó bá ní kọ́ńtàtì wọn lọ́wọ́ wípé is a fraudulent somebody ó wá yáwó lọ́wọ́ àwọn ní o wọ́n wá pè in disgrace eré ń tẹ́wọ́ gbowó lọ́wọ́ wọn ẹ wà disgrace ara yín adìyẹ funfun kọ̀mọ́ra rẹ̀ lágbá. àti wọ́n sọ pé àwọn Yorùbá máa ń wòran lọ́tẹ̀ yìí mo fọwọ́ sí mo fẹsẹ̀ sí wọ́n wò wọ́n ràn ní àti gómìnà ilẹ̀ Yorùbá o àti bàbá Adébóyè tó sọ̀rọ̀ gan-an wọ́n lòdì sí Trump Haúsá yìí náà ní gbọ́ jẹ́pọ̀dọ̀ wọn náà àwọn ọ̀tá tí ń da Nàìjíríà láàmú ọ̀dọ̀ wọn náà wà wọ́n sì ti mọ̀ pọ̀dọ̀ àwọn náà ní ó sòdò sí wọ́n ń jà wọ́n àgékù ejò lásán kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe mọ́ sí ilẹ̀ ti mọ́ báyìí. Barau Jibril ló sọ̀rọ̀ yìí orúkọ rẹ̀ rò orúkọ amọ́rọmọ àpèjẹ́ amọ́rọ̀yàn ẹjẹ́ kó ń bẹ̀ níjọba ẹni pé a ti ṣe justice sí gbogbo ìròyìn tòní àbí ó ń dàbí pé a ti ṣe justice gbogbo ìròyìn tòní ṣùgbọ́n eléyìí táwa máa fi kárí gbogbo rẹ̀ lẹ́ka tó máa lọ nú abala tí ọmọ kan táwa máa fi dágbére fúnra wa. Àti parí ìròyìn o ẹjẹ́ kan tún emphasize lórí ti Gumi tó sọ wípé bandits are on revenge mission but they listen not like IPOB that wants to leave Nigeria pé IPOB ló fẹ́ fi Nigeria lẹ̀ àwọn bandits ò láwọn fẹ́ fi Nigeria lẹ̀ àwọn Haúsá náà láwọn fẹ́ fi Nigeria lẹ̀ ẹ sáfẹ́ mọ́ dá wàhálà alẹ́ sọ̀rọ̀ àwọn ìran yòókù wọ́n ṣe ní mọ́ fi Nigeria lẹ̀ fún yín kó náà wá revenge yín ni o mí ilẹ̀ tún gbọ́ yẹn o wọ́n lẹ́yìn ilẹ̀ ṣẹ̀ bandits o ẹ̀yin ni ẹsẹ̀ kẹ́ ẹ̀ tọrọ àforíjìn lọ́wọ́ bandits o torí ẹ̀yin ilẹ̀ ṣẹ̀ wọn àbí bẹ́ẹ̀ bá léèyàn bá fẹ́ revenge kì í ṣe téèyàn ti ṣẹ̀ ló fẹ́ gbẹ̀san ó ti wà ìkà òun náà wá fẹ́ wu tiẹ̀ wèrè la fi ń wo wèrè wọ́n lẹ́yìn ilẹ̀ ṣẹ̀ bandits wọ́n ní kò dàbí IPOB tí gbọ́ràn wọ́n láwọn ilé máa gbọ́ràn ajá tó bá máa sọnù ní IPOB wọ́n ní àwọn ògbọ́fèrè ọdẹ àwọn eléyìí wọ́n gbọ́fèrè àwọn abẹ́ẹ̀rí in this kind of country ìgbésẹ̀ wo wá láàrẹ̀ ń gbé ẹni tó yẹ kán ti gbé sí galo ó dáa ní rí jù báyìí ẹyẹ kán máa ṣe bó ṣe wù wọ́n o kọ́lọ̀ ń sàlù Amẹ́ríkà làdúrà ní ká máa gbà báyìí o kán mọ́ra látakò owó ìgbésẹ̀ tó bá fẹ́ gbé nínú Senate wọn ń bẹ̀ tàbí nínú House of Rep wọn kọ́lọ̀ ń jọ kó má jẹ́ ò sálátakò ń bẹ̀ o àní rí jù báyìí lọ ẹjá abẹ́lé ìdágbére o ó dùn mọ̀ràn ìmọ̀ràn ẹ ire láti pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè rere tójú owó rí náà ni o happy weekend ayọ̀ láàfin parí weekend ilé ọdún lọ sópin ẹ̀mí wa ò ní lọ sópin I love you 5 lines nínú comment section mọ́jọ ojú bẹ́ẹ̀ lọ ẹmọ bá tẹ love and like yóò yá kò ní yẹ̀lẹ̀ ànídànù bí omi ìsanwó ìṣẹ̀lẹ̀ ńlá tí ó ṣẹlẹ̀ láàfin tètè rọ́nà lọ ó náà lọ́lọ́run ti ń jẹ́ kó bẹ̀rẹ̀ àti ń gbóòórùn ẹ̀ gan-an yóò jìnnà fún àwọn ọ̀tá ìjẹ. ó dá wa pàdé lọ́la o God bless you bye bye o
ó dáa tún wọnú abala ẹ̀mbáráyè lọ báyìí o wẹ bàbá mi wọ́n tẹ ẹ̀mbáráyè mo promise ni mo ní àmú ọ̀rọ̀ sheik kì í ṣe Gumi o Akeugba Gold àwọn náà dọ́gbọ́n sọ̀rọ̀ sí Gumi ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn náà nǹkan kan tèmi kan rò ní mo tẹ̀sí ní ìsìn nǹkan kan tèmi rò ní wípé ṣé kò wọ́n jọ àbòsí ó sì jẹ́ dà wọ́n náà ti ń pariwo lórí ọ̀rọ̀ Gumi tipẹ́ ṣùgbọ́n mélòó nú wọn la gbọ́ tán pariwo pé wọ́n ń pààyàn jù ó ṣe wá jẹ́gbà tí USA fẹ́ dá sí láriwo ìwà pọ̀ náà tó wá ń kìlọ̀ fáwa Kristẹni nínú ọ̀rọ̀ wọn wípé yóò bójú yóò bá mú wọ́n fẹ́ ju missiles ballistic ṣé USA sọ fún pé ballistic náà fẹ́ jù sọ fún pé wọ́n fẹ́ lo hypersonic ṣé bínú ogun náà ti máa ń lo hypersonic ṣé bó lẹ ti gbọ́ gbogbo intelligence yìí pé wọ́n mú ballistic bọ̀ wọ́n bá tiẹ̀ wà mú wá náà ṣé wọ́n sọ fún yín wípé inú Nàìjíríà náà fẹ́ jù sí ṣé bíbi tí àwọn agbésùnmọ̀mí wà náà fẹ́ jù sí gbogbo ibi tí ọ̀tá bá ti wà kì í ṣe inú Nàìjíríà a sì inú Sambisa sì lágbọ́pọ̀ wà ṣé èèyàn wà nínú Sambisa tí ń gbé Sambisa ni kí ló wọ́n ń bà yín lẹ́rù kí ló ń fò yín láyà hypersonic sẹ́yìn lẹ bá wọn take decision ọ̀nà mẹ́ta páàtì mẹ́ta náà pín sí wọ́n ní kan heavy ìkan light àti kẹta náà ìkan middle ìkan medium ìkan light bí èèyàn bá lọ ọjà náà ebi kò bí owó náà níwọ̀n ẹ bá ń ta dẹ̀ríkà kan irọ́ agolo ẹ bá ń ta kò bí owó kan irọ́ èmi ò lówó kò bí owó kan agolo dẹ̀ríkà ní ẹ̀ta fún mi irọ́ agolo míìkì lèmi fẹ́ ẹ bá ń ta méjì o ṣé bí wọ́n bí ń tán sọnù sọ́tì sọ fún yín pé agolo dẹ̀ríkà náà ń gbé bọ̀ wá báyìí ẹ jẹ́ agbọ́rọ̀ ọ̀hún ẹ bá ń fòye gbọ́ ọ̀rọ̀ tó pọ̀ tó dùn tó ṣe kókó ó pọ̀ ní ọ̀rọ̀ wọn ṣùgbọ́n mi kàn rí àwọn wọn ò fi gbogbo ara kọ́rọ̀ wọn jẹ bẹ́ẹ̀ bá kó jẹ ẹ jẹ́ àjọ òwò náà. kí la fẹ́ lọ sí lamẹ́ríkà láì ṣe nǹkan tó fẹ́ ká ṣe bẹ́ẹ̀ bá lu amẹ́ríkà láì kọlu àwọn bandit condition tí wọ́n gbẹ̀yìn ìran nàìjíríà ò ní bọ́ọ̀bẹ̀ wọ́ọ̀dù gbogbo ẹ̀yin sójà gbogbo ẹ̀yin general kí lè general lórí ẹ wá sọ nàìjíríà dìlú yẹyẹ ìlú àpẹẹlẹ wá dìlú àbùkù ìlú àpẹẹlẹ dìlú tó ń pè ní disgrace country ẹ̀ẹ́dẹ̀bẹ̀ wọ́n lọ́rùn ẹ yà bọ̀ fún gbogbo ẹjẹ́ gbogbo wọn yìnbọn lọ́bí ọ̀rọ̀ ẹ release license ìbọn fún gbogbo wa ẹ jẹ́ ẹ release ìbọn tó bá kù láyé ọmọ sáyé lọ ọdẹ àtàwọn tó bá kù láyé kan sáyé fọkànbalẹ̀ ju kí gbogbo wọn wà ní fọkànbalẹ̀ lọ. mi bẹ nílùú ó rìn kiri a free man lẹ́gbẹ̀ẹ́ yẹn kẹ́ẹ́ ti pẹ́ ẹni tí ń lọ negotiate pẹ̀lú àwọn bandit ẹni tó jáde tó sọ̀sọ̀ kù sọ kẹ́hìn olóyè ẹlẹ́sìn yóò wọlé kò sí lẹ́nu èmi ṣe press conference nígbà yẹn tí mo ní kó mú àyà kùránì kan jáde ó fi hàn gbogbo ayé ìyá nẹ́bì ti lọ dialogue pẹ̀lú àwọn bandit kó jálù ẹ̀ ó sọ̀sọ̀ kù sọ jáde nígbò lẹ́nu ó ní tíjọba bá attack àwọn bandit any attack on bandit àwọn ìgbàdì àṣẹ direct attack on Islam àwọn mùsùlùmí sì ń wọ ó lórí tí kó bá àwọn mùsùlùmí àsìkò ayé ìgbàmọ̀ ìmú mi nínú ìwà ọmọ ìyá ni wá ọmọ ìyá ni mo Fúlàní tó bá pààrọ̀ mi àìsàn ọmọ ìyá kódà bó bá kírun tó ń kí okùn wájú ẹ̀sìn mọ́lẹ̀ eléyìí bú mi àìjọsẹ̀ mùsùlùmí. ẹ̀yin Christian ẹ má bàjẹ́ wọ́n gbẹ̀yìn gbogbo ẹ má bàjẹ́ cross over ọ̀run yàrá ni kí n máa sọ̀rọ̀ ẹnìkan wọ́n ṣe headcount ni wọ́n fi mọ̀ pé ìlú tí mùsùlùmí wà ní ìlú tí Christian wà ní ẹ̀ẹ̀mọ́ tí ń jẹ́ ballistic missile ní ẹ̀ẹ̀mọ́ tí ń jẹ́ supersonic missile ní wọ́n ní kúrò nípìnlẹ̀ òde sẹ́bíṣà ìlú Christian ọmọ mùsùlùmí wọ́n ìtọ́jẹ́ pé nígbà tí 2027 sọ́nà wọ́n ìtọ́jẹ́ pé nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ change àwọn olóyè àwọn sójà ilé kọ́mi wọ́n ìtọ́jẹ́ pé nígbà tí bàbá ẹ̀yin olóṣèlú tẹ̀ tó ń gé ayé lẹ́sẹ̀ tó ń di one party system lọ ilé ìfẹ́ kọ́mi why this time why that very particular person ní tí wọ́n ṣe ní Nàìjíríà burú lóòótọ́ ó burú jáì tá a bá ní tanra wa àwọn ẹlẹ́sìn Christian ti tiẹ̀ púpọ̀ gan o àwọn mùsùlùmí tiẹ̀ púpọ̀ gan o kì í ṣe ọ̀rọ̀ 100 tó 1000 tí àwọn Boko Haram yìí ti ń dàgbà òsì wa lọ gbogbo àgbáyé ọmọ weekend point ti Nàìjíríà pé ẹ̀sìn làdánwò ti ń bẹ fún Nàìjíríà bó bá ilé sọ ọ̀rọ̀ rẹ mọ́ ọ̀rọ̀ religion ẹnu ọmọ Nàìjíríà ò ní kó tó bá jẹ́ pé mùsùlùmí náà ló sọ yí pé wọ́n pa ẹnu ò ní kó á bàbá ara wa fa ni